Police in Bauchi pushing their truck. Can you imagine? Ẹ ṣì biribiri pé bòmí o, iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ ẹ̀yìn. Náà ń wá àwọn ọlọ́pàá lọ ní Bauchi. Ilé ìlànà ká fi wọlé ní fẹ́rẹ̀ jogi àwọ̀ òfẹ́yìn wọlé o. Iwájú la gbà wọlé yìí sẹ́yìn la gbà wọlé. Ṣé ní tí mo sọ yé yín o? Ẹ má ka ọ̀rọ̀ mi sí nǹkan mi o. Mo kí yín káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé aláyọ̀. Lójú fèrèsé láti mọ ẹjú náà la bá wọlé sí abala lérèfé àfi bá a ṣe ní ká tẹ̀síwájú Ìbàdàn lájá sí o la bá rí mọ́tò méjì tó ń ṣe car race. Mo ní ṣé géèmù lélẹ̀ àbò real? Wọ́n ní géèmù kọ́ o, wọ́n ló real o. Wọ́n ní àwọn ọlọ́pàá tí wọ́n lu kórópin tán máa fi lé ọlọ́kadà tàbí bọ́ọ̀sì wọ́n lò ní wọ́n rè kọlu mọ́tò onímọ́tò náà bá yọ bọ́ǹpà ẹ̀ náà bá ń lọ nìyẹn bá gbá tí wọ́n pé ń bolẹ̀ ń lọ ẹ yọ bọ́ǹpà ọ̀hún lẹ̀ ṣé òun ni mọ́tò tẹ́ ń lé ni ṣé òun sẹ́yìn ni lẹ́rù bá ń bá àwọn èèyàn pé arákùnrin tó ń lé àwọn ọlọ́pàá yìí pé yóò jẹ́ ẹ̀yìn rẹ̀ ń sùn nǹkan ó ẹ̀já gbọ́ lẹ́nu àwọn tó rí kọ́ọ̀dù ẹ̀ káwá wo ohun tó ṣẹlẹ̀. Isso me cacou, vamos lá, muito rigoroso. Ele aí tem bloco ali, acabou. Olha esse nome bonito. Mandou bloco. Ah, não, não ó dá o àwọn tó rìkọ́ọ̀dù àwọn sákọjá lọ lára mọ́tò ṣùgbọ́n wọ́n fi fáàtì kan lẹ̀ fún wa wọ́n ní pólíìsì náà ní arákùnrin yẹn mo ló da wọ́n jọ mọ ìyanjú gàǹbàrí pa fúlàní kó lẹ̀ jọ ní ẹjẹ́ kó ń bẹ̀ ẹjẹ́ wá lọ tààràtàrà sórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní USA lánàá arákùnrin tímọ́tímọ́ Trump tí wọ́n pa ẹ wò ẹ ṣá wọ́ọ̀chì fídíò ìdáadáa gbogbo kíní tí ń sákù yìí òun náà fi gẹ̀ẹ́tì ẹ̀ kámẹ́rà mú wọ́n ti rẹ́ni tó pa ọ̀gbẹ́ni Kirk wọ́n ti rí gbogbo bó ṣe rin ìrìn rẹ̀ láti lé àti gbogbo bó ṣe sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára gbogbo bó ṣe gbé mọ́ wá bá nínú ẹ̀kùlé níbi tí igbó wà níbi tí forest kékeré wà wọ́n níbẹ̀ ní nínú wood wọ́n níbẹ̀ ní wọ́n ráàpù ìbọn sí nínú tówẹ́lì bẹ́ẹ̀ náà ni wọ́n ló sọ nínú dínà kan bàbá rẹ̀ ló ń gbọ́ torí bàbá rẹ̀ ló fà lé àwọn agbófinró lọ́wọ́ nígbà tí bàbá rẹ̀ rí fọ́nrán yẹn tó sì rí picture pé ọmọ òun sọ nǹkan báyìí ó sọ̀rọ̀ lòdì sí ara bíi lọ́jọ́ tí àwọn ṣe pati dínà tán ń jẹun tó sọ wípé ọ̀gbẹ́ni kẹ́ẹ̀kì òun kórìíra rẹ̀ àti wípé bó ṣe máa ń sọ̀rọ̀ òun náà pé ó kórìíra àwọn èèyàn pé òun ó sì fojú rẹ̀ hàn mọ́ bó unfortunately ó fojú rẹ̀ hàn mọ́ bó ó sì pa ẹni ẹlẹ́ni dànù wọ́n sì sọ wọ́n láwọn òbí rẹ̀ méjèèjì tán hand over rẹ̀ lé àwọn ọlọ́pàá lọ́wọ́ ẹni mímọ́ wọn náà pè ní Washington tíyẹn mọ́ ọ̀pọ̀ ọlọ́pàá pé àwọn ti rí ẹni tó pa arákùnrin yìí o wọ́n ní Republican náà card carrying member ẹgbẹ́ òṣèlú kan náà àti àwọn ará ẹni tán pa wà ṣùgbọ́n ọmọ wọn ò sí ní ẹgbẹ́ òṣèlú kankan ṣùgbọ́n ó dìbò ọmọ 22 years wọ́n wá nígbà tí wọ́n fi wo ibi tí wọ́n bá ráàpù bọ́n sí àti ibi tán kó ọta sí wọ́n ní lára ọta àbọ̀n wọn kọ síbẹ̀ wípé fascist bẹ́ẹ̀ náà kọ Italian language kan tán kọ Bella Ciao orin ní Bella Ciao yẹn orin yẹn sì rèé ó ní nǹkan ṣe pẹ̀lú Nazis nígbà tí ọ̀rọ̀ Nazis ṣẹlẹ̀ ní Germany Italo ní Europe sá ṣùgbọ́n Europe wa kọ́ ni kíní ti ṣẹlẹ̀ kí wá ní fascist mean wọ́n ní political ideology náà ní fáwọn far right àwọn authoritarian mo ní ideology burúkú wọ́n wá pa ìbọn mọ́ ideology ẹ wo ibi tó bá wọn dé báyìí àmọ́ wo ohun tí ó ṣẹlẹ̀ o torí wọ́n fẹ́ mọ̀ bóyá òun nìkan ló dá ṣiṣẹ́ àbò ní àwọn group inú bí Trump gan ẹ kí a kó ń bẹ́ o gẹ́gẹ́ bí ìròyìn tá à ń gbọ́ látẹnu Sahara Reporters àti confam ẹ̀ lọ́dọ̀ tiwa ṣùgbọ́n n tó mú Sahara Reporters gbé ó ti fi mú fílẹ̀ díẹ̀ nu. ìdí ni ìta náà ṣe gbé ìròyìn in proxy tá a ṣe dárúkọ rẹ̀ sí allegedly ní nígbà tó dọ́dọ̀ tiwa wọ́n ní Wike lọ fún medical check up mo ní kò sí nǹkan tí fi ń ṣe èèyàn tó bá lọ medical check up wọ́n ló ní nǹkan ṣe pẹ̀lú heart
failure congestion kankan mo ní àdúrà ni ẹ mọ̀ gbà fún kí nǹkan kan mọ̀ ṣe UK náà lòun náà lọ mo ní ọ̀gá rẹ̀ náà ò sì wá sí nílé ọ̀gá rẹ̀ wà ní France bóyá yóò fẹsẹ̀ kan dé ọ̀dọ̀ ọ̀gá rẹ̀ bára rẹ̀ bá tètè yá ẹ jọ̀ọ́ mo ní kẹ́ ẹ organize ara yín ní méje méje mẹ́ta mẹ́ta kẹ́ ẹ sowọ́pọ̀ kẹ́ ẹ gbàdúrà fún kan nínú àwọn mínísítà yín ẹ gbàdúrà ẹ jẹ́ á kó lọ́dọ̀ tiẹ̀ ẹ jẹ́ á bá Peter Obi yọ òun ti padà dé tiẹ̀ nígbà tó tiẹ̀ lọ lèmi àtàyà là ń jíròrò mo ní hospital bolo náà lọ sí ìlú òyìnbó àmọ́ ṣùgbọ́n àwọn kan lẹ́nugun ló dúró sí wọ́n ní kò sí lójú ọjọ́ méjì lọ wọ́n ló kàn rí rest ní ara ń fájò ara ń fẹ́ sinmi ìgbà tí ó fi wá dé ó tún tẹnubọ máìkì ní o ẹ̀jẹ̀ àgbọ̀n tó sọ o ó tabájú ó tabámu. The process through which people come into office is far more fundamental than even what they do when they're in office. If the process is faulty, you're likely going to have bad governance. You're not likely to have corrupt governance because the process through which they come into office is corrupt and they'll sustain the corruption. If it is bad, it is going to be bad because there's no way people can come from a bad process and do the right thing. But for the Nigerian citizens, we've gone through bad governance enough that this is time for us to take charge. It is time for us to say enough is enough because that process, faulty process we're allowing, is allowing poor education of our children. ó tọrọ ló bí sọ tí àwọn olóyìnbó sọ táwa Yorùbá náà sì gbà ní wípé whatever takes you up keep you there bó ṣe corruption ló bá dókè corruption náà ló tẹra mọ́ tí ó keep ẹ̀ díẹ̀ ọjọ́ tó o bá ronú pìwàdà ó kọ́kọ́ já wálẹ̀ náà bẹ́ẹ̀ ni ó kọ́kọ́ kò ní ipò yẹn náà tàbí kó o fi ilẹ̀ Jésù gan gbà ọ́ yànjú pé kó o fi ilẹ̀ ni kó o kó o ń pò yẹn kó o ronú pìwàdà pátápátá tó bá sì jó òótọ́ ló bá débẹ̀ ọjọ́ tó o bá mú rọ́mọ òun bọ̀ ńlẹ̀ náà o what takes you up keep you there. Obi ẹ ṣeun ọ̀rọ̀ yànjú tẹ́ fún àwọn ẹjẹ́ wá pò ń bẹ́ àwọn kan ní ààrẹ Tinubu ní bá wí ṣùgbọ́n ẹnìkan tó ti bóbi ṣiṣẹ́ náà rí tó wá dìjà láàrin wọn àwa amúbòyá ó ti padà sẹ́yìn Obi ní ìṣe kóńkó òun náà sọ̀rọ̀ nípa visiting ààrẹ Tinubu tán sí ń lé ẹ bá ń ganu ẹ̀ sí Mike. Is now a curse on this country. Look at all the things that are going on in Nigeria. Where is your president? Vacationing in France. People are dying in Zamfara, dying in Sena. He said he's going on vacation. No, it's work leave. Work leave. There is no place in Nigeria that you can attract tourism where you can work. Look at what is going on with Nepal. Okay, now, our educational system, ASU is threatening to go on strike. Telling you the instability in the educational system. The doctors and nurses are on strike or threatening to go on strike. Telling you the instability going on in the healthcare. You just told me what is happening in the oil industry. Nupeng, this going on strike. Telling you the instability in oil industry. Look at the contractors. Since 2024, they have not been paid. Telling you the risk that is going on in our infrastructural development. A country that the education, the healthcare, and the infrastructure are in problem is a country in distress. We have more malnourished children now in Nigeria than in Sudan. Can't you see that a woman, the child, she couldn't afford transport to take the child to the hospital because of malaria? People are suffering. People are dying. And this president is vacationing in Paris, wearing the best of suits, laughing at the suffering of Nigerians. God should save us from APC. Just one moment. Are you saying then that if the presidential candidate of your party, as will emerge, should clean sheet in 2027, that person will never go on leave in 4 years? Tinubu has spent more time, almost, abroad than in Nigeria. When did he return from the last That one? hasn't answered my question. No. What I'm saying is, I cannot speak for any other person, but I can tell you that most serious presidents with the problems Nigeria have, I don't see them vacationing in foreign countries. ó dá politics náà ni wọ́n fi tẹ́ gbogbo ẹ̀ ńlẹ̀ politics gbogbo wọn play fún wa ẹ jẹ́ wá kó bẹ́ẹ̀ jẹ́ adé Ògùn state lọ́dọ̀ gómìnà Dàpọ̀ Abíọ́dún gómìnà eléyìí ìròyìn ayọ̀ lélẹ́yìí níbi tá a ti ń gbọ́ wọn ní lógùn state náà àwọn náà ti ṣe bí ìtẹ́dó wọn ni wọ́n ti báànù gbogbo ẹ̀ ń ṣe graduation fún ọmọ kékeré ọmọ kindergarten tẹ́ẹ̀mọ̀ ná owó ribiri wọn náà ti báànù ẹ̀ wọ́n lélẹ̀ tó wá dùn máwọn èèyàn nù jù ní ọ̀rọ̀ ti textbook tá a sọ lọ́jọ́ sí wọ́n ní wọ́n ti sẹ́ẹ̀tì 6 years wọ́n ní gbèdéke tí wọ́n fi sí orí ọ̀rọ̀ textbook rẹ̀ ní ìsìn pé bẹ́ẹ̀ bá ra textbook kan fọmọ yín ní ìsìn ó di ẹ̀yìn 6 years kó tó mọ̀ wúlò mọ́ bẹ́ẹ̀ bá bí ìbejì lẹ́yìn ìgbà náà bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀rin wọ́n rí lò ọmọ òde bá ẹ̀gbọ́n òde bá àbúrò òde bá wọ́n ní gbogbo òdílé ní ó lo textbook mo ní lóòótọ́ ni ìgbà táwa náà ń la aláwìyé àwọn ẹ̀gbọ́n wa la lò aláwìyé wọn la lò so kí ló dé tẹ̀ ń waste nínú gbogbo kòsíkòsí
ẹ sì tún mọ̀ fìyà jẹ àwọn èèyàn. Aṣáàdúpẹ́ o, àmọ́ wò bóyá Èkó náà ó tẹ̀lé Ọ̀ṣun nǹkan àmọ́ wò bóyá àwọn tẹ̀lé já kó ń bẹ́ já dọ́dọ̀ ìkànnú àwọn athletics ọmọ Nàìjíríà fúnra ara rẹ̀ ni ó fi ẹnu ara rẹ̀ sọ̀rọ̀ tóbi ó fẹ́ òun hàn lórí bó ṣe ń tọ́jú àwọn. Japan náà lọ lọ́wọ́ wọn rè sáré ń bẹ̀ ní Tokyo. Ó ní bí àwọn kọ́ńtírì yòókù ṣe ń ṣe fún àwọn ọmọ wọn kọ́ lélẹ́yìí. Àwọn èèyàn sọ̀rọ̀ sí oṣù méjì àkọ́kọ́ gbọ́n tó náà sọ náà. This country will steady embarrass you. Now, can't say many people not switch allegiance. No, never ready. I beg you. Nigeria give us 1. Rosie is a laugh. I'll put you for video now. 2. Men are the can't more. 2 like that. 1. Kilele, je boxer si lele abi. Even blind man no say this thing. It go be like nika for my body. They give us 2. Everything 2 now they say oh. Ohun tó ń sọ náà ni wípé wọn tọ́jú àwọn dáadáa pé ká ní wọ́n ń ṣètọ́jú àwọn gidi ni. Àwọn wà ní right spirit, high spirit láti fi gbogbo ẹ̀mí àwọn ṣe gbogbo táwọn bá lọ ṣe àti gbogbo táwọn fẹ́ lọ gbà tákẹgbẹ́ àwọn akẹgbẹ́ àwọn fẹ́ wá gbà má wọn lọ́wọ́ torí ìdíje làwọn ń lọ fún competition. Àwọn wà ní high spirit pé ẹ jẹ́ kó rí àwọn wú. Pé eégún ẹni tó lè jóore kí orí tó lè ya atọ́kùn rẹ̀ ẹ lùlù gidi fún ẹ gbálù gidi sáwọn ń bàdí ẹ fowó ẹ fi táwọn lọ́rùn bẹ́ẹ̀ ṣe fowó ṣe tọjọ́ sí fáwọn tó wìn ní kíní. Pé ẹ̀yin lẹ̀ ń jẹ́ káwọn lùsì báwọn bá wá change kúrò ní country Nàìjíríà nísìn tán rè di citizen ìlú mi tán rè sáré fún wọn tán sì pèsè gbogbo nǹkan fáwọn ẹwà wọn bú àwọn o. Ṣùgbọ́n síbẹ̀ náà àwọn èèyàn bú o wọ́n sọ̀rọ̀ sí wọ́n ní mọ́tòrí eléyìí kó sọ pé òní wìn ní o nǹkan olùsí lẹ́nujọ́ mẹ́ta yìí òmùní ẹ̀ filẹ̀ ẹ fọmọ ọmọlọ́mọ lẹ̀ jó rí mú mi tí wọ́n ṣe tí ò dáa ló ń sọ̀rọ̀ sí. Kò sì ní yá ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́nu nígbà tó ṣe fídíò ìtàn àṣírí sì máa tú tá a bá gbọ́ tìjọba tán bá sọ́mọ̀ gbogbo àwọn tán kówó fún bóyá billions of billions ní kàn fi ṣètò fún wọn báyìí kàn fi tọ́jú wọn tán ya mọ́gẹ́jì ẹ̀ sọ̀rọ̀ sókè jàre. As it is now, I have to wear an Adidas black tight. Fancy me. Oh my gosh, shoe size. That's why I said the shoe size when I collect with them. I will show you guys what's in Jamaica collect. And when I tell you, say, Jamaica did the same WhatsApp group with Nigeria, but they're not worse like this. I will show you, Nana. Oh no, let's go and go to any the Jamaica. Ẹ wá síbi àwọn ọmọ kéékèèké. Tán mọ́ kó jọ gbá bọ́ ẹ wá wo àwọn amenities àwọn nǹkan ẹ wá wo jẹ́sí wọn ẹ jẹ́rìí níta lò ẹ jẹ́ àkó ń bẹ́ ẹ jáde ọ̀dọ̀ arábìnrin kan tó ń pè ní Dabashi òun náà ló ti wá jáde síta báyìí oníkáyé wá wo òun fẹ́ dára pé òun fẹ́ jẹ́ ní àkọ́kọ́ torí aláṣẹ ni professional aláṣẹ ni àwọn onímìlọ́níà pé òun lòun fẹ́ jẹ́ ní àkọ́kọ́ tí ó ṣe jọlọ́ọ̀fù tí apẹ̀rin rẹ̀ tó tóbi jù pé òun fẹ́ fi agbada ńlá òun fẹ́ fi ṣe jollof rice pé jollof rice náà sì mọ Nàìjíríà mọ́ mo ló ti ẹ̀ da Nàìjíríà jollof wo tábẹ́ pọ́ọ̀tù ni kó o bẹ́ mi ha o làyà bá ní ṣé mi ò rí bí ṣe ń tẹ̀sẹ̀ bọ inú pọ́ọ̀tù ni pé bí àlẹ́gì ló tẹ̀sẹ̀ bọ́nú lẹ́gùn mo ní àyà ẹ bá ń jẹ epo pupa ẹ bá ti ẹ̀gbọ́n tán sọ ń pa epo pupa mi ò mọ̀ pé epo pupa tún wọ́n ju epo petrol lọ epo pupa ìyún kan la wá sọ lónìí à ń gbé àásọ lọ́jọ́ mi ọjọ́ rí epo pupa wọ́n ju epo petrol epo barrel of epo rọ̀bì lọ àwọn èèyàn ò sì ṣàgbẹ̀ ìyún nǹkan la wá sọ ṣe rí tí arábìnrin yìí ṣe èmi náà fọwọ́ sí o kéèyàn máa fi ẹsẹ̀ lásán inú bẹ̀ ni ó ti ṣe kíní àwọn kan ní ṣe bó fọ̀ bẹ́ẹ̀ náà ni ó dọ́gbọ́n ó tún ṣe promotion product kan tán máa fi fọ kíní mo nítorí product yẹn ló ṣe tẹ̀sẹ̀ bọ̀ ṣùgbọ́n èmi lérò pé kíní yẹn lè já kulẹ̀ pẹ̀lú tó fẹ́ win torí bó ṣe wà yìí yóò fẹ́ kí Guinness Book of Record torí ẹ̀ náà ní ṣe ń ṣe kó wá yẹ kó o máa tẹ̀sẹ̀ bọ́nú tí àwọn èèyàn á sì jẹ́ lójú gbangba ò bá fọ́ off the camera ṣùgbọ́n wọ́n ní àwọn tó fẹ́ fi ṣe promotion product tó ń tà tán fi ń fọ nǹkan wọ́n náà fẹ́ kó bá a mo ní ọ̀dà ká mọ̀ wò ó toró náà ṣàlàyé ó lóun fọ̀ mọ́ òun ó sì tuntun fọ̀ òun ó sì fi kíní tán fi ń nulẹ̀ tuntun òun ó fi nù ú mo ní no problem sáti ṣe jollof rice pátápínra rẹ̀ yóò ṣàjìnà iná ó sì mú dáadáa bottom pot lèmi fẹ́. ẹ wá jáde bí èmi òun tó ti ṣẹlẹ̀ ó fẹ́ jàbújá lójú mi ojú títì ni làwọn èrò bá pé bò àwọn ọlọ́pàá náà wà ń bẹ́ẹ̀
èèyàn mẹ́ta náà fi ṣòfò wọn láwọn alọ́kó ló ń kígbe àwọn ajínigbé àwọn báńdíìtì ni mo ní ó dà bẹ́ẹ̀ ibi táwọn kan tí wọ́n ti ń ṣe ìfẹ̀hónú hàn bẹ́ẹ̀ náà ẹ̀wà arábìnrin ìfẹ̀hónú hàn ní í ṣe o ọlọ́pàá gan nínú máàsì ẹ̀ nínú kótó rẹ̀ ó bú sẹ́rìn wọ́n ti ń rífẹ̀ẹ́ yọ̀ ṣẹ́jú sí ní ìsìn nínú ìfẹ̀hónú hàn lẹ́yìn tó ti ń ṣe ọ̀rọ̀ ọ̀fẹ́ tẹ́ ẹ bá rí tó ń ṣẹlẹ̀ ní Nepal ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà kan ní ti ń invite ẹ̀ wọ́n ní spirit of Nepal mọ̀ bọ̀ Nàìjíríà mo ní ẹ̀ tilẹ̀kùn ẹ̀ mọ̀jẹ̀ wá o ẹ̀ mọ̀jẹ̀ kan tún sun kankan Nàìjíríà o àwọn àmì wọ́n tún gbèjà àwọn aráàlú lọ́wọ́ ọlọ́pàá ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ já wá gbọ́rọ̀ tí bàbá ń sọ o bàbá ìganu sí máìkì lẹ́yìn ìgbà tí bàbá wa Ebenezer Obey ṣẹlẹ̀ tán ní bàbá kú bàbá sì láwọn òkú bàbá yìí náà ti wá jáde gbogbo yín lẹ́mọ̀ bàbá yìí òṣèré tíátà gidi ni wọ́n ọmọ Ìgbò wọn láwọn náà kú náà bá jáde pé láì àwọn kọ̀ mú wá ní ṣe season kan máa parọ́ ọkú máwọn èèyàn làwọn èèyàn túbọ̀ Nàìjíríà ní ìsìn torí pé ń wá fọ́lọ́wà. Woke up to this very post all because of likes, views, and comments. A blogger wrongly announced my death. All because of likes, views, and comments. A blogger posted "Rest in peace" with my picture. Now, let me shock you. Chief Chiwatalo Ago, Okemiri Nezuraham, 1 of Petiti Amokwa, Enugu State, aka Ekwanswere Mansama Water, aka Akwa Panda, aka Udine Kudi, aka Ikem Panaka Nyawa, is not going to die anytime soon. Ó náà lẹ́tí bọ́ lẹ́nu bàbá oníkálùkù sáà ń jáde wọ́n sáà ń rí jẹ́ tiẹ̀ wọ́n rí búùkì ẹ̀ àwa náà rí búùkù lónìí bàbá rẹ̀ ní tí ń fi kú lé wá kiri ó dọ̀hún ó yá kò ní jáde kó nù ilé rẹ̀ gbogbo ohun tó bá fi nǹkan burúkú tó bá fi wá wa kò ní jáde nínú ilé rẹ̀ ibẹ̀ ni ó ti jíṣẹ́ Jésù Olúwa wa àmín. All right, so by now I believe I don't see wetin dey happen for Nepal, where the Gen Zs of Nepal came out in large number to say no to corruption and that their country must better. Now, in the quest of this, they don't carry a lot of their government officials, a lot of businesses, just to make a statement that we are saying no to corruption. Now, Nepal is a country of like 25 million people, 26 million people thereabouts. It'd be like, if you just, in short, Lagos State, it don't be like Lagos population. Now, these people came out in large number to say no to corruption. Now, how did this whole thing start? It started with some activists for their country. When they tweet, they talk about corruption of the government. Now, what is the part of the corruption where they talk about? They say their government officials, they send their children go abroad. They go school. Their children, they enjoy. Their children, they post on social media. They enjoy their lives. Why them? Citizens of Nepal, they suffer. Say, make the government do something about them. Now, instead of the government to tackle the situation, the government say, okay, now this social media, they make them talk. Why are they exposing our corruption? Just like within Nigerian government, they do right now. So they decided that they were going to ban social media. When they ban social media, now so the youths, the Gen Zs, enter streets. Say, no, you cannot ban social media. Now, note that a small thing where the government do now is spark everything. They complain. The people, all of this is about corruption. They complain about corruption. Government say, let's ban social media so that we shut them up. Then the youth came out to say, unban social media. Then they unbanned social media because of the pressure. But guess what? While they were trying to fight for the government to unban it, they can't buy some youths. Where make the youth say, you know what? Now, let's end corruption. So for the media people that are reporting it that it is because they ban social media, that's why these youth are acting like this. No, they are fighting against corruption. They are fighting against bad leadership. They are fighting against embezzlement. They are fighting against leaders that are eating their future with their mouth. They are fighting against fraudulent leaders. It has nothing to do with social media. Yes, social media sparked it up. The ban of social media sparked it up. But of course, they were tired of the bad leader. Now, I went on Twitter, different Twitter influencer talking about it. You understand that this is what Nigeria need. This is what Nigeria need. Well, I agree, Loki, but can we achieve this in Nigeria? It is not really possible. And I will tell you the obstacles that will cause it. Even though Loki, I would not want to see Nigeria burn like that. But you see, I think at this point, the Nigerian government need to fear the youth. That's just the truth. The government need to fear the youth. I know say this one how they talk now. DSS can carry me, but anyways. But the government need to fear. How ti Bedrockman gbìyànjú láti sọ náà ni wípé the power is with the youth. Anytime anything lè ṣẹlẹ̀, youth ni ó sì fà á. Wọ́n ní kí Nàìjíríà mọ rántí EndSARS. Bẹ́ẹ̀ bá wo fọ́nrán tó wà lápá ọ̀tún, very dark man dáadáa, àwọn ọmọ president yẹn, ojú wọn náà ti hàn ìmọ̀ ní ìsinyìí o. Ra àwọn kan náà ń bẹ tí yà ń jẹ àwọn aráàlú nìyẹn. So ìkìlọ̀ náà sọ fún Nàìjíríà pé ó gbọ́ ẹ̀kọ́ lágídí, ó gbọ́ ẹ̀kọ́ ní wípé àwọn youth ó sì báyìí bánu kínní ṣe lè gbogbo ẹ̀kọ́ ṣẹ́ẹ̀sì rí tí ìṣòwò rẹ̀ dá ọwọ́ lé bó bá fi lè tó bá fi lè bu petrol kékeré sí pẹ̀lú gbogbo bí àwọn Nàìjíríà ṣe ń wo ìtàn rò pé bóyá àwọn lè halẹ̀ mọ́ wọn tán halẹ̀ mọ́ ṣòwò rẹ̀
tán bá fi lè bu petrol kékeré sí lásán Nàìjíríà sì fẹ̀. So kí gọ́ọ̀mẹ̀ntì náà kan ṣe mẹ̀dọ̀ kán tẹ̀lé ọ̀rọ̀ ẹnu ààrẹ Tinubu tán sọ wípé bọ́ bá bó àwọn ìṣèkínni ẹ fi wọ́n lẹ̀ kẹ́ẹ̀sì fight corruption wo eléyìí tẹ̀ ń lo arúmọjẹ ẹgbẹ́ Yàyà Bello ẹgbẹ́ tì àwọn yúùtù lẹ̀ ń ràn dì mọ́ àwọn ọlọ́pàá ẹ bá wọn sọ̀rọ̀ gidi ó bá ṣẹlẹ̀ tán fọ́ọ̀sì ò ní ká o ẹ sì mọ àwọn Haúsá àwọn ìbẹ̀rù wọ́n bá rí wọn báyìí wọ́n rè fèsì bọ́n ni ó sojú wa nígbà tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí. Nàìjíríà ò jẹ gbèsè mọ́ o Nàìjíríà ò jẹ gbèsè mọ́ o ẹ lọ sórí péjì tí bẹ́ẹ̀ náà ó ṣe post sẹ́ńsì sí ni wọ́n ní pé International Monetary Fund wọ́n ọdọọdún láti century years ago ní Nàìjíríà máa ń jẹ gbèsè ń bẹ̀ yẹn wọ́n ní Aṣíwájú ti kílẹ̀ gbogbo gbèsè anybody lọ́wọ́ mọ́ o we are not owing anybody international money again. Nigeria is not owing anybody again in any country in anywhere in the world. Please, to them not have posted, go and check it now. I've told you guys, follow who no road. So now, conclusion, Aṣíwájú 2027, short it says, you guys are ready. Other ones that still remaining, to economy to go down, we will fix it. Relax, Tinubu is fixing Nigeria. Tẹ́ni o, tẹ́ni, tẹ́ni o, àyà tẹ́ni, torí bí a bá fowó rẹrú, bó pẹ́ ẹrú á lọ, bí a bá ra ìwọ̀fà rẹ̀lẹ̀ o, tẹ́ni. Wọ́n ní aṣọ ilẹ̀ wa ló yẹ ká máa wọ̀ tẹ́ni sódìgbà tó bá sọ fún wa bàtà ilẹ̀ wa ló yẹ ká máa wọ̀ tẹ́ni oúnjẹ ilẹ̀ wa ló yẹ ká máa jẹ tẹ́ni orí ibùsùn ilẹ̀ wa ló yẹ ká máa sùn tẹ́ni mọ́tò ilẹ̀ wa ló yẹ ká máa gùn tẹ́ni oúnjẹ ilẹ̀ wa ló yẹ ká máa jẹ tẹ́ni torí bí a bá fowó rẹrú bó pẹ́ ẹrú á lọ bí a bá ra ìwọ̀fà rẹ̀lẹ̀ o tẹ́ni orin ìdìpù fẹ́ni tí òye rẹ̀ bá yé tẹ́ni tèkìsà ń ta tán sáwá mọ èyí ń ta ní èdè ilẹ̀ wa ló yẹ ká máa sọ tẹ́ni ẹ ń pè Yorùbá ní vernacular èdè ilẹ̀ wa ló yẹ ká máa sọ tẹ́ni orílẹ̀-èdè ẹni ló yẹ ká máa wà tẹ́ni ẹni kí lèmi náà ṣe ní Europe kí ni mo ṣe níta lò ìgbà tí ń tẹ̀yàn bá pè ń tẹni tí ò bá jọ tẹni mọ́ ń kọ́ ṣé ẹ lè pe Nàìjíríà tí wọ́n ti dá lórúkọ ọmọ sápàtà wọ́n ti bà nǹkan jẹ́ wọn mọyì identity ní ọba sì ti mọyì identity ẹ̀ kó lè kọrin tí mo kọ yìí ó tẹ́ni ọkùnkọ́ mọ́ra rẹ̀ ọmọ identity rẹ̀ ẹgbẹ́ kọ́kọ́ fọ̀rọ̀ yẹn dúbẹ̀rẹ̀ ní ṣókí náà ní wọn ò ní jógùn identity ṣe kókó ẹ̀ ń bá ti sọ identity nù ó sọ àpò ìyàkọ̀rùn èdè ó wà lára identity àti gbogbo àwọn nǹkan tí mo dárúkọ oúnjẹ wà ń bẹ àṣà wà ń bẹ culture wà ń bẹ ẹ wá wọn tán fi religion dálẹ̀ torí ẹ̀ láṣẹ kọrin àná ń tá kọ lánàá náà ó dìbò wípé bá a bá tàṣàlátù dé a tún gbébọn ọdẹ pé ẹ̀sìn òní ká mọ́ ṣọdẹ àwọn míì máa ń fàágùn pé ẹ̀sìn òní ká mọ́ sọ̀rọ̀ gbogbo bó bá ṣe fà ibi tó bá fàdé ibi ọdẹ lèmi fàdé lánàá èmi àtàyà so nídìí èyí ẹ ń bá ti sọ identity nù pàápàá jù lọ sí rí èdè ó ní ó wà lára àwọn identity tí ò sí nípamọ́ èèyàn lè rí ọba ìkó mọ̀mọ́ tó ẹtẹ́ mọ́ jẹ ní ìlú yín ó lè kọ́kọ́ rí ọba yìí ó ní bẹ́ẹ̀ ṣe pàdé ọmọ Nàìjíríà pàápàá jùlọ ọmọ Yorùbá gan tẹ́ dámọ̀ láì tiẹ̀ tí ì sọ èdè sí ṣèdè sí wípé ọmọ Yorùbá lélẹ̀ tàbí ẹjẹ́ àkó wọn pọ̀ ọmọ Nàìjíríà lélẹ̀ ẹ̀rọ ọmọ Nàìjíríà ẹ̀rọ ọmọ Ghana ẹ̀rọ ọmọ Senegal ẹ̀rọ ọmọ Kenya ẹ̀rọ ọmọ Mali
kọ́kọ́ dá ti yín mọ̀ ṣẹ́jẹ̀ ní irun identity ní pápánbárí ẹ̀tẹ́ wá ṣèdè kẹjọ gbédè kan náà nǹkan ti dàrú bí ẹsẹ̀ tẹ́lọ̀ nítorí ẹ̀ everybody ṣe fọ́ndàgbé pé jẹ́ kó ń kọ́kọ́ sórí ire náà kó ń tó rántí àṣà àti ṣe òun ṣùgbọ́n síbẹ̀ náà ó lè jọ àṣà àti ṣe lẹ̀ ẹ tí ò sórí ire náà yóò practice àṣà ṣùgbọ́n adúpẹ́ pàwọn olóríire la wà ń bí ẹ káàbọ̀ mò ń sọ nípa identity ní tẹnitẹni tèkìsà ń ta àtàn mélòó wá ní gbogbo tí mo dárúkọ sáwà ń lo nǹkan wa oògùn wa lò ó àdìvẹ́lọ́pù ẹ̀ aṣọ nìkan mo lè rí pé à ń gbìyànjú lọ́rọ̀ aṣọ lọ́rọ̀ oúnjẹ náà à ń gbìyànjú mísíkì náà a ti ń gbìyànjú báyìí yóò á débẹ̀ láṣẹ ọlọ́run torí ẹ̀ láṣẹ ń pariwo wípé ẹ jẹ́ adorílẹ̀-èdè wa a ní nídìí láti mọ̀ ṣe pariwo pé àṣà wa ni ẹ ṣe báyìí ni ẹ ṣe ṣe ló dífá fún irú inú ìròyìn tá à ń bọ̀ ní ìsìn táwọn ẹgbẹ́ religion kan kóra wọn jọ wọ́n pera wọn lórúkọ kan wọ́n wà mọ́ fọwọ́ lálẹ̀ sí àṣà àti ìṣe Yorùbá ṣe ti gbọ́n tó ṣẹlẹ̀ nípa tolúbàdàn àwọn bọ̀ ń bẹ́ẹ̀ jẹ́ kọ́kọ́ kí yín ibà ròyìn náà ẹ̀já kí ọlọ́run náà kí n tó sọ ibà ròyìn kí ni ibà àwọn ọba ibà tó ju gbogbo ibà lọ ibà tó dá ibà tó ṣẹ̀dá ibà ọlọ́run àtètèkọ́ṣe ọlọ́run tó lọ kánrin kéṣe ọlọ́run bàbá ńlá bàbá tó bí bàbá ńlá bàbá tó bí bàbá gbogbo bàbá pọ̀nrín bàbá gbogbo wa ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ kábíyèsí o mo kọ́kọ́ fẹ́ bọ́ fìlà lójú ní ṣùgbọ́n mo bọ́ ìgò mo bọ́ gbò lójú ó sábọ̀ nǹkan kan fọ́lọ́run ẹ̀yin náà ẹ̀bọ̀ nǹkan kan ẹ̀ ń dé fìlà ẹ̀bọ̀ fìlà ẹ̀ ń gbégele ẹ̀bẹ̀ ọlọ́run là ń kí kábíyèsí o adúpẹ́ lọ́wọ́ ọlọ́run bẹ́ẹ̀ náà ni mo gbé fún gbogbo ẹ̀yin tèmi kùndùsì ńlá kùndùsì rabata fáyìn tẹ́ ń filẹ̀ tẹ́ ń wá nínú comment section bẹ́ẹ̀ náà ni pé àti ẹ̀ ń kóra jọ pọ̀ nínú bẹ́ẹ̀ náà àti nínú kíkóra jọ pọ̀ lálaalẹ́ ògo ni fún ọlọ́run lókè ọ̀run mo ń kíra mi lọ mo fẹ́ mẹ́nu lékìkì àbí mo fẹ́ mẹ́nu lóríkì mi ẹ̀jẹ̀ nǹkan kì í fẹ́rẹ́fẹ́ èmi náà ń pè ní ibà kéde fún Yorùbá nìsàn káfàtà fún Oòduà nìsàn káfàtà èmi náà ní ibà kanjú abẹ́ǹkò ibà rìn gínìgínì tí ń gúnmí àti ń gún yóò rìn gínìgínì ẹ ti mọ̀ ṣé ká mọ̀ fi gba táìmù náà ni bẹ́ẹ̀ náà ní ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ bẹ́ẹ̀ náà lèmi náà ń pè ní ibà fayọ̀pọ̀ọ̀tì ẹ̀ èmi náà ni mò ń jẹ́ ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì àlẹ́jẹ́lì ní rìpọ̀tẹ́lì ní àwọ̀ òtẹ́nu àbùkù báyìí kankan wà á fi ń tún ìwà ara wa ṣe ni náà ni mò ń jẹ́ ibà ọ̀jẹ̀ bọ́bì ìbá kéde fóòdù àdìsàn káfàtà alákọ̀ọ́kọ́ nú gbogbo àwọn àkórí ìròyìn gbogbo ilé ìtẹ́ ẹ bá pàdé nú abala lérèfé táyọjú lójú fèrèsé ó ti di àtìsẹ́yìn tẹ̀gún fi sọ afẹ́dàmí tútù wájú báyìí ká lè tẹ̀lẹ̀ tútù alákọ̀ọ́kọ́ nú omi tá àkọ́kọ́ dà wájú ẹjẹ́ adé ọ̀dọ̀ MURIC wọ́n náà ti ń ranjú lábẹ́ ẹ̀gò ẹ mọ̀ wọ́n ti máa ń ranjú lábẹ́ ẹ̀gò wọn yẹn pẹ̀lú kíní wọ́n tiẹ̀ ti máa ń wé láwàní tí wọ́n máa ń yàtọ̀ mọ́ rò kóbìnrin ni pẹ̀lú bọ́ ti máa kọ́kọ́ wọ́n wé bí gèlè ẹ mọ ẹni tí mò ń pè rí wọ́n dùn mí fún bọ̀dá yìí wọ́n ti fi ẹ̀sìn ó dàbí ẹni pé wọ́n ti fi yí kádàrá wọn báyìí náà wọ́n ń tanú àbùkù bá Olúbàdàn bẹ́ẹ̀ náà ni wọ́n ń sòkò ọ̀rọ̀ sí Ṣèyí Mákindé wọ́n ní Ṣèyí tún ti ń go after Friday wọ́n ní Ṣèyí wá against Friday mo ní sẹ́yìn lẹ́ni Friday sẹ́yìn lẹ́ni Friday ni àwa kìrìsìtẹ́nì gan-an àlè láwa la ní Sunday ọlọ́run ló ní gbogbo ọjọ́ anytime lèyàn lè ṣe tó bá wù lóòótọ́ wọ́n yà sọ́tọ̀ wọ́n tiẹ̀ sì yàtọ̀ sọ́tọ̀ gan Nàìjíríà wọ́n yà Friday sọ́tọ̀ wọ́n yà Friday sọ́tọ̀ Sunday náà sì rè kìí ṣe Nàìjíríà ló yà Sunday sọ́tọ̀ gbogbo àgbáyé yàtọ̀ sí àwọn Muslim countries òkè ńgbà tán dẹ̀ ti wá ní òkè ọjọ́ Friday àti wípé a ti sọ̀rọ̀ yẹn ń bì tí àwọn mọ̀mọ́ wa Títílayọ̀ Ìbánjí ẹ̀ngán náà kọ́kọ́ pàkíyèsí wá sí àbí Títílayọ̀ yìí náwọ̀ kan náà Títílayọ̀ yéèjì títí wá sàláyọ̀ àbí àní níbànújẹ́ ìkànnù wọn ló pàkíyèsí wá sí pé nínú Quran wọ́n ní téèyàn bá ti kírun tán pé téèyàn bá ti ṣe jímọ̀ tán Jumat lọ́jọ́ Friday ó lè padà sí ibi títí ń tajà ó lè padà sẹ́nu iṣẹ́ so ìtumọ̀ ẹ̀ náà ni pé kì í ṣe ọ̀lẹ́dẹ́ tààràtààrà fún àwọn mùsùlùmí nítorí ó wà nínú ìwé wọn gan pé wọn kọ́ lọ́lùdé kí wá ló dé tẹ́nìkan mọ̀ ṣe orò lé àwọn tó fa nígbà tí ìṣe pé kan dì kan lọ́wọ́ torí pé wọ́n fẹ́ yin Olúbàdàn lọ́jọ́ náà so dì kan lọ́wọ́ ni bẹ́ẹ̀ bá ti ẹ̀ pàkíyèsí ara yín sí pé àwa náà fẹ́ wà ń bẹ̀ o ẹ mọ̀ sí lẹ́yìn wa o
ẹja wo táìmù síra wọn o táìmù tẹ bá mọ̀ ṣe Olúbàdàn làwa náà mọ̀ kírun o a sì gbọ́dọ̀ wà ń bẹ̀ o àjọ ní Olúbàdàn ni o good tẹ bá rí ohun tó fi sọ̀rọ̀ àbọ̀ bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin ọmọkọ mùsùlùmí alálàáfíà lùbàdàn ilẹ̀ Ìbàdàn ẹ̀yin lọ̀rọ̀ ìkàn o ẹ̀yin la fẹ́ rán sí kẹ̀dá lóhùn àwọn chief kan náà ti sọ̀rọ̀ wọ́n dá lóhùn wọ́n lè fílẹ̀ oníran kan ni àmúfọ́nrán wọn wá àfẹ́ lójú díẹ̀ torí tó bá ti dá lórí àṣà àti ìṣe wa báyìí eléyìí kì í kú ṣe pé bóyá wọ́n tún fẹ́ ní orò kì í ṣe pé bóyá wọ́n fẹ́ ṣe ìṣemọ àbí ìṣèdè kì í ṣẹ̀sìn ìbílẹ̀ là ń sọ ní ìsìn àṣà là ń sọ àṣà ní bọ́n ṣe mọ́ bá wọn bàbá wá ṣe mọ́ ṣeré ìṣe ní ànígbàkiri religion kankan kó tanu àbùkù lu àṣà wa o religion lè mọ tanu àbùkù lura wọn kìrìsìtẹ́nì lè mọ ń bú mùsùlùmí lè mọ bú àwọn oníṣẹ̀ṣe religion nìyẹn ṣùgbọ́n àṣà ẹ mọ́ dàpọ̀ nígbà kẹ́ fi religion kẹ́ fi bàṣà jẹ́ à ń bọ̀ ń bẹ́ àfẹ́ lójú àgbà táìmù díẹ̀ ń bẹ́ bàbá kò ń bẹ̀ tán torí ẹ̀ mo ṣe kọrin àṣà ẹ mọ́ fi religion bá àṣà kankan jẹ́ ànígbà bẹ́ẹ̀ náà ni ẹja wà lọ tààràtàrà sọ́dọ̀ Ndùmẹ́ mú gbọ́ tí Ndùmẹ́ sọ̀rọ̀ kan tí wọ́n ló sọ pé kí ààrẹ Tinubu kán mọ̀ dá gbogbo àwọn tí bá ń gbà wọ́n mọ̀ràn láti sáàkì àwọn service chief àwọn ọ̀gá ológun ọ̀gá ọlọ́pàá nǹkankan wọ́n ní àwọn gbọ́ fìrìfìrì pé wọ́n fẹ́ sáàkì wọn àti pé àwọn ẹgbẹ́ kan ń pè pé wípé kán sáàkì wọn nítorí insecurity mo ní mi tí ẹ̀ mọ́ bí tí Ndùmẹ́ tó fọ́ọ̀lù sí wọ́n ló ń pariwo wípé nílẹ̀ Haúsá wọ́n ń pa yín pààyà àwọn ọmọ yín náà ló pọ̀jù nínú security wọ́n tún wá fẹ́ sáàkì wọn ní ìsìn ó tún ń pariwo Ndùmẹ́ yìí ó jọ mí lójú ńgbà mí òun torí ẹ̀ lẹ́bàárà wa náà táwọn ti ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kò dáa kí ẹ̀wọ̀n tẹ ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà bọ́ nǹkan ṣùgbọ́n Nàìjíríà ibi tó dé yìí ó ti di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà torí ẹlẹ́yàmẹ̀yà làwọn ará bí fi ń bá wa lò báwa náà bá sì bá wọn lò wọn ní mọ iṣẹ́ láàbí tán fi ẹlẹ́yàmẹ̀yà ṣe torí ẹ̀ lẹ́sẹ̀ ráwa náà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí I'm sorry o àmọ̀ọ́mọ̀ wo aṣọ yẹn ni ó ti dì bẹ́ẹ̀ látara ròyìn tá a tún mú wá fún yín lánàá nípa ti àwọn ọmọ Ìgbò tán ń fọwọ́ lálẹ́ wọn kò dídí 1.5 billion naira palace ṣé ẹ̀yin lè kó ní palace ọba yín nílùú yín gan nílùú Imo ṣé ó tó 1.5 billion naira ṣe kóhùn yẹn lọ bẹ̀kẹ́ lọ fi ṣe project ńlò yín olówó adífà arákùnrin kan tá ń gbé bọ̀ wọ́n ti fìgbà kan jẹ́ GOC rí níléeṣẹ́ ológun alikẹ́fì náà bá ganu sí máìkì lórí ọ̀rọ̀ insecurity wọ́n ló ti táàkó mo ní sọ́n gbọ́rọ̀ àyá ni wọ́n ló ti táàkókò kan declare state of emergency lórí ọ̀rọ̀ insecurity àtàwọn iléeṣẹ́ ológun à ń gbé wọn bọ̀ wọ́n sọ lẹ́yìn ìta bá sọ ti Ndùmẹ́ tán áàbì tí wọ́n ṣe sísẹ̀ntẹ̀lé bàbá ti wá kó ń bẹ̀ tán ìròyìn táwọn afúnyí lánàá lórí ọ̀rọ̀ ti NNPC ọ̀gá wọn tí ó ṣe kó lẹ́nu iṣẹ́ tán rìlífù ẹ̀ ní post ẹ̀ ìyẹn Mele Kyari ta ní EFCC mú sọ̀wọ́ wọn fílẹ̀ o ṣùgbọ́n wọn náà tún ti re-invite ẹ̀ lọ́tẹ̀ yìí wọ́n wá gba pálí ọwọ́ rẹ̀ pálí ìrìnà wọ́n láwọn ń gbọ́ fìrìfìrì bó fẹ́ traveller tó fẹ́ jápa tí investigation sì ń lọ lọ́wọ́ pé àwọn owó táwọn kan mọ́ lára ni pé nígbà tí àwọn ti kọ́kọ́ mú lára kọ̀ọ̀kan yẹn pé ìgbà ilé ẹ̀kan ti múlẹ̀ inú àhámọ́ àwọn olóyè kan wà pé inú àhámọ́ àwọn olóyè kó wà táwọn fi parí investigation pé àwọn kan wò pé kò lè sá lọ kò lè ṣe àwọn sì ti freeze àkáǹtì ẹ̀mẹ̀rẹ̀rin ṣùgbọ́n àwọn gọ́ọ̀fẹ̀rẹ̀ fẹ̀rẹ̀ bó fẹ́ sá lọ pé àná làwọn túlẹ̀ wọ́n tó ti mú padà lónìí bóyá tí wàá fi ilẹ̀ lẹ́ni àti ilé sọ ṣùgbọ́n á fún yín ní ìwọ̀nba ìròyìn tó wà ń di ẹ̀ bá ti wá kó ń bẹ̀ tán á wà dọ́dọ̀ ààrẹ Tinubu níbi tí wọ́n ti pàláṣẹ fún ẹgbẹ́ àwọn àsọmọ̀gbé wọn nínú ìpàdé FEC ìyẹn Federal Executive Council àwọn ministers àtàwọn gómìnà wọ́n bá pàláṣẹ wípé ẹ padà lọ sí jurisdiction yẹn ẹ rè dá owó oúnjẹ wálẹ̀ mo pàláṣẹ ni àwọn Nàìjíríà bá bú sẹ́yìn pé sọ́wọ́n wọn pàṣẹ sẹ́yìn lẹ pàṣẹ ṣé wọ́n pàṣẹ pé kí lala tó rùkú ilẹ̀ fast pé ṣé ó lè wálẹ̀ báwọn pé iṣẹ́ ọwọ́ yín ló mú oúnjẹ lọ sókè ẹ̀yin náà lẹ́ẹ̀ sì ṣe iṣẹ́ yẹn padà rìvásì ẹ̀ àbí kù sí ìfẹ́ tiẹ̀ tí ó fi mọ́ wálẹ̀ pé àti pé ṣé lala tó ròkè Nàìjíríà mọ́ já wálẹ̀ ni èmi náà wá ní mo lọ́rọ̀ ń di ọ̀rọ̀ yìí à ń gbé àwọn amòye bọ̀ wọ́n fẹ́ sọ̀rọ̀
lórí ẹ̀ ṣùgbọ́n àwa náà ó sọ tiwa ẹ jẹ́ ń sọ tèmi ní àkó ìbáyìí nínú àwọn àkórí ìròyìn ká lè ráàyè fún àwọn tí ó sọ̀rọ̀ gangan. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ oúnjẹ Nàìjíríà ìjọba nìkan kọ́ ló ní fọ́ọ̀tì o, àwọn ìyá lọ́jà bàbá lọ́jà náà ní fọ́ọ̀tì, àwọn èèyàn láṣejù bàbá àṣetẹ́ ìmíì ti lọ lu kíní dì ìmíì tó bá ti lo òkè báyìí ìgbà yẹn nínú wọn mọ́ dùn kì í sí ìsáwọn olóúnjẹ nìkan tó fi máwọn transporter náà gbogbo èèyàn ni because Nàìjíríà ti di ìlú opportunist, oníkálukú ń lo ọwọ́ agbára níbi tí wọ́n bá ti lágbára ni opportunist everybody tó wó epo kékeré bá wọn díẹ̀ báyìí ẹ̀rọ àwọn onímọ́tò gbá kò ní wálẹ̀ mọ́ wọ́n ròyìn bí transportation ṣe wọ́n Nàìjíríà transportation bó ṣe wọ́n ló kọjá double ó triple ni so nídìí èyí kì í sáwọn olóúnjẹ nìkan ṣùgbọ́n ààrẹ Tinubu tó ń sọ̀rọ̀ yìí náà bí ò bá nídìí obìnrin ìjẹ́kùmọ́ tó mú wọn páláṣẹ wọ́n ti bóyá àṣàmọ̀ bọ̀ ń kówó fáwọn gómìnà àbọ̀ ń bẹ̀ àyẹ̀jú ẹ̀wò a sì tùṣù désàlẹ̀ kòkó bàbá kò ń bẹ̀ tán àyà lọ́dọ̀ Ministry of Foreign Affairs níbi tí wọ́n ti ń já mọ̀ wípé àwọn gbọ́ròyìn tá a mú alánà o níbi tí wọ́n ní President Ghana ti sọ wípé òun help àwọn ọmọ Nàìjíríà láti USA tán deport wípé kò help àwọn o pé tí USA bá fẹ́ deport ọmọ Nàìjíríà wọ́n á kọ lẹ́tà sáwọn ọ̀fíṣíálì ìjà yìí ó pọ̀ láàrin USA àti Nàìjíríà o ọ̀rọ̀ tí bàbá wa Wọlé Ṣóyínká láti mú alánà ṣùgbọ́n ọmọ Nàìjíríà kan náà pàápàá jùlọ ọmọ Yorùbá kan náà wọ́n tanu àbùkù sí bàbá Wọlé Ṣóyínká o bẹ́ẹ̀ náà làwọn èèyàn kan wọ́n gbèsè wọn lẹ́yìn bàbá Wọlá Adéwálé wọ́n gbèsè wọn lẹ́yìn wọ́n ní kí Mr. Trump gan rè jókòó jẹ́ ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan ní kò dáa kò yẹ àwọn náà sì sọ lánàá tẹ́wà ya green card tán fún yín privilege ni bẹ́ẹ̀ bá ní ìdí ẹ̀ mọ̀ ẹ dá padà fún wọn ẹ tàbùkù wọn bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ yá ẹ sì yá so àwọn náà dúró dọjọ́ tó máa gbẹ̀san lọ́wọ́ yín ni ó sì tún wá jẹ́ ìgbà tí Trump kọ́kọ́ wọlé náà kan náà bá tún bú wa mo bá delete kọ́mẹ́ǹtì wọn mo kọ́kọ́ fẹ́ lò tẹ́lẹ̀ mo kàn wò pé oníranù làwọn eléyìí wọ́n bú wa lórí ọ̀rọ̀ tá a sọ lánàá wípé a sọ pé kò dáa wọ́n ṣe ya green card kò dáa wọ́n ya green card yín irọ́ náà ẹ ya green card oní green card kì í ṣe dọ́kúmẹ̀ntì yín dọ́kúmẹ̀ntì ìlú yẹn ni kódà passport Nàìjíríà lọ́wọ́ ọmọ Nàìjíríà kì í ṣe dọ́kúmẹ̀ntì ẹ̀ dọ́kúmẹ̀ntì Nàìjíríà ni so ìtumọ̀ ẹ̀ náà ni bí ìgbà tẹ́ bá fa flag orílẹ̀-èdè kan yà ni that is not right ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa lóòótọ́ wọ́n lè ní tiwọn lọ́wọ́ yẹn USA wọ́n ṣe gàlẹ́gàlẹ́ wúwá lámọ̀ ẹ̀yin náà lẹ́sẹ̀ lórí ẹ̀yin lẹ́yìn gbá bọ́ọ̀lù ọbẹ̀ tẹ́ẹ̀rí ń tọrọ jẹ ẹ̀ ṣe dúró lù yín a ní orin tá a kọ wọlé lónìí ó ní ìtumọ̀ gangan tẹ́ni o tẹ́ni ó ní ìtumọ̀ gan-an oyè tí bàbá sì gbà náà oyè ìbò ni kìíní kan nínú literature oyè ìbò náà gbogbo ẹ̀ ó dáa àfẹ́ lójú ìdáhùn tán fún USA à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá kò ń bẹ̀ tán lórí ọ̀rọ̀ ẹgbẹ́ ADC tí INEC buwọ́lù wọ́n tán sì gbà wọ́n gẹ́gẹ́ bí ẹgbẹ́ àti àwọn tán ṣe gbà wọ́n aláṣẹ wọn tán ṣe tí power change hand mark àrẹgbẹ́ náà wà ń bẹ̀ ṣùgbọ́n báyìí wọ́n ní court case míì tó ti bẹ́yọ náà wọ́n ti gbé wọn lọ court làwọn tí inú ń bí nínú ẹgbẹ́ yẹn wípé rárá àwọn ò gbé wọn lọ court ṣùgbọ́n kí ni court sọ ṣé lóòótọ́ ni court dá wọn dúró tán dá wọn lọ́wọ́ kọ́ wípé wọ́n gbọ́dọ̀ mọ pírẹsẹ̀ntì ara wọn gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ ADC yẹn mark àrẹgbẹ́ àǹkó ìkànnì wọn ní òun fẹ́ sọ̀rọ̀ sí à ń bọ̀ mbẹ́ à ń gbogbo àríyànjiyàn wọn wá fún yín bóyá lóòótọ́ ni bóyá kì í ṣe rọ́ ibi tá a ti wá ń sọ yún lọ́wọ́ ibẹ̀ náà tó wá pè wá pé ẹ wá oṣẹ́ ti gbọ́n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ti Air Peace Airline mo ní kí ló tún ṣẹlẹ̀ wọ́n ní ṣé mo mọ̀ wípé fọ́nrán kan tá a sọ lọ́jọ́ sí tí bàálù tó kàn dédé yíwọ́ ní runway táwọn èèyàn bẹ̀ bọ́lẹ̀ ṣùgbọ́n tí ò sí nǹkan kan tó ṣe wọ́n mo ní mo rántí o wọ́n ní wọ́n ti ṣe investigation wọ́n ní ọtí àti oògùn olóró wọ́n detect ẹ̀ nínú ẹ̀jẹ̀ ìkànnì àwọn co-pilot mo ní ó tiẹ̀ ti wá yé mi báyìí ìkan láti mú lọ́jọ́ sí ṣé UK kọ́ nìyẹn ti ṣẹlẹ̀ àbíbo òyìnbó nìyẹn mo rántí orílẹ̀-èdè tó ti ṣẹlẹ̀ tán detect ní gbogbo ara rẹ̀ rún báyìí táwọn ọlọ́pàá wá mú ó kù díẹ̀ kó fly plane náà wá mú nínú plane ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àjálù tó máa ń ṣẹlẹ̀ yẹn irọ́
lọ́pọ̀lọpọ̀ rẹ̀ máa bá dé wípé aeroplane engine kan ló fèlì. Engine fèlì mi ò ní ò fèlì o, ṣùgbọ́n engine tẹ́ yẹ̀ wò kí aeroplane tó gbéra wọn máa yẹ̀ wò, tí ó bá wá fèlì gan á jẹ́ wípé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. tó náà mọ̀ pé kò sí bus stop lójú ọ̀run. àmọ́ bẹ́ẹ̀ wọ́n ṣe test fún wọn, wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn ìjàmbá tí máa ń ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ̀ bàálù wọ́n ní mú kún. àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá ti wá pò ń bẹ̀ tán á wà jẹ́yìn lábọ̀ lórí ti Qatar. ìròyìn àwa náà bá ń gbé tán ní orílẹ̀-èdè Qatar restrict ọmọ Nàìjíríà báyìí tán ní ọkùnrin ò lè wọ Qatar, obìnrin nìkan ló lè wọ Qatar, kìnìkan visa kò sí. wọ́n ní Qatar láwọn ò sọ bẹ́ẹ̀ o. wọ́n ní àfún yín lábọ̀, àwọn ò ní tijú pé ìròyìn kan tá a gbé lọ́jọ́ sí aláṣẹ Qatar ti wá sọ̀rọ̀ báyìí. àbọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá. tí wọ́n kó mẹ́tàn á dé ìpínlẹ̀ Kebbi bíní Kebbi amúròyìn kan wá fún yín nípa hospital kan amúkan wá lánàá, ṣùgbọ́n nǹkan tá a kọ́kọ́ mú wá about 3 or 4 days ago. tàná yẹn inú omi náà wà tá a sọ wípé àwọn eléyìí lórí bẹ́ẹ̀dì wọ́n ti gbé mattress síbẹ̀. èyí tá a kọ́kọ́ mú wá tí kò sí mattress lórí bẹ́ẹ̀dì tí aláìsàn tó sùn sórí irin, journalist tó report ẹ̀ wọ́n ti arrest ẹ̀. bẹ́ẹ̀ni ìpínlẹ̀ Kebbi gómìnà nìkan rèé arrest ẹ̀. mo ní ebo fi receipt ẹ̀ hàn wá, wọ́n ní ìròyìn ẹ̀ wà bias, wọ́n náà kan ló ràn. àbọ̀ ń bẹ́ẹ̀ àdé Arise TV wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. mo fẹ́ gbọ́n tí Rufai sọ, ẹ mọ̀ pé irú ọ̀rọ̀ yìí máa ń gun Rufai gan. àbọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la. bá a bá ti wá kó ń bẹ̀ tán kò sí bómi ìta ń lọ ju ibi láàrin wọn nínú àwọn àkórí ìròyìn ní pápápá. ẹjẹ́ àwọn ọ̀nà abala tí ó mọ̀ tẹ̀lé abala sánáwọlé ìròyìn pọ̀ nù abala sánáwọlé tòní náà. ó yẹ ẹjẹ́ àyà pápápá gbogbo ojú yín gan ló ti gún régé yìí ọ̀rẹ́ di iṣẹ́ ìmọ̀pá fẹ́ ya fọ́tò ni. ẹ ti ń dúró de abala fi pàkà mọ́ mi Grace. ó ga ọ ya fọ́tò kékeré. mo sí ẹni o mo ò torí fi o ẹ láìkì fọ́tò tí mo gbìyànjú àti sọ náà nù. ó dá ó yá jẹjẹ irú eré mi mo sì kọ́nà sàjẹ̀kẹ́ ẹ̀ mọ̀ léré mo yóò kó sàbọ̀ sí àpò èrè lọ́dọ̀ yín. ó yẹ jẹ́ àyà fọ́tò wa mo mọ̀ pé àwàdà ni wọ́n mọ̀ pé mo máa fàbòsí fún àfipàkà. ó yẹ já ṣe àbòsí. yóò mi ẹ̀mí ìgè bá ṣe sẹ́nu àti mọ́ mi Sàláù àbòsí lásọ lónìí. wọ́n ti sọ wá ní ibà alábòsí. ẹ ṣe àbòsí àfipàkà. oh my God. alákọ̀ọ́kọ́ náà abala ti sáná wọlé tó ní ẹ já lọ tààràtààrà sí ọ̀dọ̀ arákùnrin kan tán ní ó gbé èèyàn ní o pẹ̀lú mọ́tò rẹ̀ náà bá wọ́n oògùn olóró sí lójú, wọ́n bá fẹ́ sí lójú ló bá sùn lọ, náà bá fẹ́ pa torí kán lè gba mọ́tò ẹ̀. ìdí tí mo ṣe fẹ́ lòrò yín ni wípé nígbà kan kí n tó ra mọ́tò lẹ́kọ̀ọ́ mo rántí my first car was ìgbà tí mo wà ní school ní 2002 Mr. Bushi látọwọ́dọ́wọ́ náà ni báńkà kan ló ń lò ń gbà. kí n tó rà mo máa wo àwọn onímọ́tò gẹ́gẹ́ bí ìkà tán bá gbé àwọn èèyàn tán fún wa ní lift, pàápàá jùlọ ní traffic máa ń mú gbà yẹn, pàápàá jùlọ lọ́jọ́ Sunday tábà kó ní church ní ayọ̀ ni ní Sànyà. mo máa ń rá wọn kan Civic gbà yẹn, Civic in rain Honda Jeep ẹsẹ̀ dé ni. mo máa ń rá wọn kan tó máa ń lọ tán Sunny náà rain onímọ́tò kan Sunny Nissan ló ṣe, wọ́n sì ń ṣe àwọn luxurious car ńgbà yẹn ni. máa rí àwọn jáde wọ́n á juwọ́ sí wa, wọ́n á kí wa. ó lè jẹ́ driver nìkan, bàbá tó ń wa mọ́tò tàbí mọ̀mọ́ tó ń wa mọ́tò, ó lè jẹ́ àwọn ọmọ kan àbí ọmọ méjì ló wà lẹ́yìn. kó tiẹ̀ jẹ́ èèyàn kan ló máa gbé àjọ wọ aṣọ funfun ní o. wọ́n á dẹ̀ lọ ibi tá a dẹ̀ ọ̀nà Òṣòdì náà ń gbà o, àwa tá a sì ń lọ Bàrígà ń gbà yẹn, láti Bàrígà lọ sí Sànyà. mo ti máa ń wò wọ́n, kí ló dé táwọn èèyàn kì í gbé èèyàn. gbà míì tí ìbá ṣe ṣọ́ọ̀ṣì gan ti máa ń lọ ọ̀dọ̀ Charlie Boy nígbà náà, mo máa ń wò pé àwọn èèyàn òun kì í fúnyàn ní lift. mo máa ń bú wọn, ṣùgbọ́n nígbà tí mo ra mọ́tò òye rẹ̀ yé mi, torí ìgbà náà mo máa ń gbé èèyàn lójú títì. sẹ́ẹ̀rí ọjọ́ tí mo ti gbé èèyàn tọ́lọ́pàá dá wa dúró
tọ́lọ́pàá dá wa dúró ẹ jẹ́ àkọ́kọ́ tẹ fọ́nrán yìí sí náà káwọ́ bó ṣe ṣẹlẹ̀ ká gbọ́ lẹ́nu àwọn bó ṣe mú àwọn ará bíi torí wọ́n fẹ́ pamọ́ yẹn ni. They were coming from, I think, according to them, Cotonou. So, and that very suspect snatched it. He snatched it away from the victims. So, haven't thrown him, according to him, he sprayed him with cocaine, and the victim fell asleep. So he now dragged him from the vehicle to the ground. So, with the help of our men on the checkpoint, they were able to intercept the vehicle and the suspect. Though the three, out of three, two of them ran away, but they were able to come with one suspect. Since Niger State serves as route for some miscreants, we are going to write every one of them, we are going to write them of this state. He denied being aware of the drugging of the vehicle's owner, but confirmed that the two suspects at large asked him to drive the car once the victim fell asleep. Commandant Anivier said that the investigation is ongoing and the suspect will be charged in court. Ona let it go yẹn. Ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ nígbà tí ọlọ́pàá dá wa dúró. Mo sì gbowó lọ́wọ́ wọn, mo kàn gbé wọn ní. Nígbà tán ṣe stop and search. Ìbẹ̀lẹ̀ ẹ̀rù tí ń bà mí pé àwọn tí mo ṣe lóore wọ́n mú bọ̀bọ̀ kan, wọ́n bá igbó. Ọlọ́pàá ní gbogbo ọ̀pọ̀ yẹn Ọlọ́run ló lò fún wa. Pé rárá o, he helped me ní o. I don't know him from Adams. He helped me ní o. Àwọn yòókù náà ní wọ́n wá establish wípé mo help gbogbo wọn ni. Ìkan náà ọlọ́pàá yẹn wá pè mí sẹ́gbẹ̀ pé Ọlọ́run má jẹ́ kó o sí help. Mo sì wojú bọ̀bọ̀ yẹn ó sì régédé. Kì í ṣe kò sóò lójú ẹ̀ pé àtúntágbó ni ó fẹ́ lọ deliver. Pé ká ló ti wá idea sínú mọ́tò àbẹ́ ẹni tó lè kó bá ń kọ́ tó dẹ̀ máa deny ẹ̀ wípé inú mọ́tò ẹni o òun pé Ọlọ́run nífẹ̀ẹ́ ni o látọjọ́ yẹn bí n bá ti ń lọ báyìí mo máa ń sán ilẹ̀kùn mi mẹ́rẹ̀ẹ̀rin wọn máa ń lọ́ọ̀kì ẹ̀ ni. So experience ẹlòmíì ti ní ẹlòmíì wọ́n gbá mọ́tò lọ́wọ́ ẹ̀ tá ń yọ̀bọ̀n sí tó ní mẹ́ni tó gbé ó ṣòro wọ́n bá wọn bú yàn mọ̀ tó bá ti rí èèyàn tí ò gbé ọ ẹjọ́ wa sọ funfun ni wọ́n bá wọn bú yàn kankan mọ́ o mo ní àfi léyìí ká fi kẹ́kọ̀ọ́ ni o ó rẹ̀ já kó mbẹ́ ẹjá wa lọ tààràtààrà sínú ìròyìn tí wọ́n tẹ̀lé jáde orílẹ̀-èdè UK níbi tá a ti gbọ́ wọn ní economy wọn wà stagnant wọ́n ní kò grow kò sì lọlẹ̀ mo ní kàn mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní mo rí bẹ́ẹ̀ gbà mí àgbà kan lọ ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè wọ recession àwọn economy kó sáàmù ti lọlẹ̀ bó tiẹ̀ kó ṣe láàrin ọdún mẹ́rin kan lọ́dún kan tí ò grow tó kàn wà lójú kan bí omi tó rẹgún mo ní tó bá yá yóò grow kó sáàmù ti kọ́lá àwọn ọmọ ti rẹ̀ so nídìí èyí ẹ̀yin ará UK wọ́n ní kẹ́ bá Starkema sọ̀rọ̀ o kó pa idán tó bá lè pa o wọ́n ní bẹ́ẹ̀ náà ni láìpẹ́ yìí ní Starmer deputy Angela ìyẹn firstly Starmer's deputy Angela Rena wọ́n ló mọ̀ọ́mọ́ resign nípa underpaying a property tax wọ́n ní Starmer fúnra rẹ̀ náà tún sáàkì èèyàn kan wọ́n ní so bọ́n ṣe ń wo yìí ìyẹn tó sáàkì wọ́n ní ó ní í ṣe pẹ̀lú pé ń bá èèyàn kan sùn àbí nǹkan kan sex offender ni Geoffrey Epstein wọ́n ní wọ́n wá ń wo ìjọba rẹ̀ wípé gbogbo bí Starmer ṣe ń ṣèjọba ẹ̀ ṣe é ṣe pé ìjọba rẹ̀ ń ká lòlò mo ní orúkọ ló ń rò ó ti ẹ̀jẹ̀ wípé kì í ṣe bọ́n ṣe kọ orúkọ rẹ̀ lóhùn ṣùgbọ́n bó ṣe sáǹdì létí wa nù akànnì abitóyin létí ni pé bó ṣe wà líìkì ló wà gbàǹjà o UK la fún yín ní economy status wọn olórí rẹ̀ sì ti ní economy ọwọ́ ọ̀tá wọn ó ti bẹ́ẹ̀ nǹkan náà ẹ jẹ́ àpò ń bẹ̀ ẹ jẹ́ àwa lọ tààràtààrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o lábala ti sáná wọlé ẹjẹ́ adé Borno níbi tí arábìnrin kan ti gahùn sí Mike tó sọ wípé Boko Haram fẹ́ pa òun sá kúrò lé ibi tó ń tún sá lọ bí ìgbà tó ń sá kúrò ní fry pan tó gbóná tó ń sá sínú náà ni o ó ní ibi tó ń sá lọ ẹ̀kún omi bá tún bá òun níbẹ̀ wọ́n ní ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi tó tún ti ń rúgbó bọ̀ báyìí ní Maiduguri ìlú tó wà ní apá àríwá oòrùn Nàìjíríà yẹn lẹ́yìn ọdún kan tí òjò rọ̀ tí nǹkan sì bàjẹ́ ń bẹ̀ o wọ́n ní inú ìpayà ní ọ̀pọ̀lọpọ̀ olùgbé Maiduguri wọ́n ní inú ìpayà náà wà báyìí o inú dààmú dààbò bẹ́ẹ̀ náà ni wọ́n ní ó kéré tán èèyàn 37 ló kú nínú ẹ̀kún omi tó wáyé
kọjá náà mílíọ̀nù 2 èèyàn ló sì fi ilé sílẹ̀ tán rí lé gbé o ṣùgbọ́n wọ́n ní báyìí Sàdátù ló wá ganu sí máìkì tó ń ṣàlàyé fáwọn oníròyìn nípa bí àwọn ọmọ rẹ̀ ṣe sáré jáde pẹ̀lú omijé lójú láàrin òru tí wọn kò sì lè kó ẹrù púpọ̀ ju aṣọ díẹ̀ tí wọ́n rí kó lọ. Gbogbo ohun tó kù pátápátá ni wọ́n fi sílẹ̀ tí wọ́n lè mú lọ tán sàṣálà fún ẹ̀mí wọn lọ́wọ́ Boko Haram ogúndé tán gbọ́ ìró ìbọn pòpòpò tako. Wọ́n ní nípa owó ìrànwọ́ obìnrin yìí sọ pé òun rí ẹgbẹ̀rún 10 náírà gbà ibi tí mò ń lọ gangan rí gẹ́gẹ́ bí owó ìrànwọ́ nígbà tí omi yalé sá kúrò lọ́wọ́ Boko Haram sá ibi táwọn tún wá sá lọ ẹ̀kún omi náà bá ń bẹ̀ nígbà tí wọ́n máa pín owó ìrànwọ́ mo sì rántí lásìá ló ṣẹlẹ̀ wọ́n gba owó kan wọ́n gba ségesège owó ní Maiduguri ní Borno ẹ̀ràn tí ń gbà yẹn tí ìkànnú àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin tó tún lọ lẹ́gbìmọ̀ asòfin tó tún halẹ̀ bẹ́ẹ̀ pé ó yẹ kán kó gidi fáwọn bẹ́ẹ̀ bá rántí ìròyìn ìyá wa Stella Odile rántí 10,000 naira torí ẹ̀ tí n bá ń pariwo lórí ọ̀rọ̀ Benue pé adúró owó tí ìyàwó ààrẹ kó lọ bẹ̀ ṣé wọ́n fún àwọn ará bí ìlówó ọmọ tí mò ń sọ owó ìrànwọ́ yẹn kì í bọ́ sọ́wọ́ àwọn ará bí o kì í bọ́ sọ́wọ́ wọn oníṣà ń ṣàlàyé ní ṣe atótónu wọn ní wo inú Nàìjíríà lẹ́wà kò sí ń tẹ́ẹ̀ṣe kò sí ń tẹ́ẹ̀ṣe àwọn olórí tọ́lọ̀ yíyàn fún ènìyàn ń ló wá dífà ibi tá à ń lọ ní ìsìn jáde ilé ẹjọ́ ìkan lára àwọn tí wọ́n ní wọ́n mú ní Plateau àti Benue tán pààyàn ẹ̀mọ̀ pé wọ́n pààyàn gan gidi ó ti ó rẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ó lọ́ọ̀lẹ̀ ìkànnù wọn ní Ansaru ẹgbẹ́ Ansaru ni ó ń fi owó gbogbo owó tí ń pa ẹgbẹ́ Ansaru kan tí wọ́n ní àwọn yẹn náà ẹgbẹ́ agbésùnmọ̀mí ni wọ́n lòun ló fi ń ṣagbátẹrù wọ́n ló sì jẹ́wọ́ wọ́n ti wá rán lẹ́wọ̀n ní sí àwọn kan wà tán àti ìjẹ́wọ́ wọn náà ń bẹ́jọ́ wọn lọ wọ́n jọ ń fà wọ́n fún wọn láàyè ẹlẹ́ẹ̀jẹ̀bi ṣùgbọ́n ilé wọn ló plead guilty ní so ara àwọn tó pààyàn lọ rẹpẹtẹ rí ẹ mọ́ dùn nìkan pa ẹ̀wọ̀n ọjọ́ mélòó náà wá fún wọn ní 15 years tí ọwọ́ tán sí ẹjọ́ wọn lọ yìí tí ọwọ́ tán sí ẹjọ́ wọn lọ yìí ẹ mọ́ dá ẹjọ́ ẹ̀wọ̀n ẹ mọ́ fi wọ́n sẹ́wọ̀n ọdún apààyàn ní ọ́ ṣùgbọ́n ó ń dàbí ẹni pé lè tán sí 15 years wọ́n kàn rí wípé ó ń ṣagbátẹrù ó náwó fún wọn financial wọn ni wọ́n wá fi fún 15 years àwọn tó wá ń ṣagbátẹrù fún ò lè júwe ọdún ẹjẹ́ agbọ́ lẹ́nu lọ́ọ̀yà ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára. Well, today we arraigned some suspects in connection with the Plateau as well as the Benue killings. So one of the suspects pleaded guilty and has been sentenced, rightly so, to 15 years imprisonment. This goes to further tell you that we are not playing. We are serious with the security of our country. And as you can see, we are almost in court every day. We also fielded another, arraigned another suspect, and that's in line with the Plateau matter for guns and ammunition racketing. So the security of our country is of utmost importance to us, and as we speak right now, we are on top of it. We are making sure that at every point in time, we'll make sure that each and every one of these criminals, wherever they are, however far they run, we'll always catch them. So we are happy with what we are doing so far. So the sensitive nature of the case for national security considerations, and as you may have heard, the defendants, the first defendant in particular, has 31 other counts to defend, and the second defendant did not plead guilty to any count. So to ensure that we are able to protect our witnesses, to ensure the security, they have to be remanded at the custody of the Department of State Services. Again, if they approach us with a proposal for plea bargain, yes, we will consider it, but we were not approached, and we have no reason to explore plea bargain to initiate it, so to speak. But if they do approach us with a proposal, it will be considered in accordance with the provisions of the law. In portions to ensure that people that have committed offenses against the people, against the nation, are held accountable in accordance with the provisions of the law. Ó rẹ̀ káàbọ̀ padà já wá dé Kogi níbi tá a ti gbọ́ wípé wọ́n ti tú èèyàn 17 people sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé o pé wọ́n sì ṣe àwọn ajínigbé yẹn léṣe. Mo ní sàn pa kankan nù wọn ni. Ẹ jẹ́ àwùjọ àwọn tán túlẹ̀, ẹ jẹ́ àwòbẹ̀rò yẹn ṣe lọ.
ní ọjọ́ 10 oṣù kẹsàn-án nù ọdún tá a wà yìí náà ni ìṣẹ̀lẹ̀ láabi ìṣẹ̀lẹ̀ o nígbà tí àwọn èrò kan tí wọ́n wà nínú ọkọ̀ èrò tí wọ́n rìnrìn àjò láti Ọ̀ṣun ìpínlẹ̀ Ọ̀ṣun lọ kọjá wọ́n gba ìpínlẹ̀ Kogi lọ ibẹ̀ ni àwọn báńdíìtì àwọn ajínigbé tán ti dá wọn dúró ọpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀ka ọmọ ogun Nàìjíríà tí wọ́n ń pè ní Troops of the 12th Brigade wọ́n ní àwọn ni Ọlọ́run lò láti dóòlà ẹ̀mí wọn àgbàlagbà 13 ló wà nù wọn ọmọdé 4 àwọn náà lẹ́wọ̀n ojú wọn yìí wọ́n ní ọjọ́ 10 nù oṣù yìí ló ṣẹlẹ̀ ibo gangan ló ti wá ṣẹlẹ̀ o wọ́n ní déédé Ọbájánà sí Lọ́kọjá gangan ló ti ṣẹlẹ̀ ṣùgbọ́n nígbà tí àwọn ará bíi tí wọ́n kó bọ́n bo wọ́n ní wọ́n sá lọ wọ́n fẹsẹ̀ fẹ́ wọ́n júbà ìhòòrò ṣùgbọ́n wọ́n gba nǹkan ogun wọ́n sì dóòlà ẹ̀mí àwọn 17 yìí mo ní ìròyìn ayọ̀ lélẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́mi wọn ò bá lọ tí wọ́n sì kó owó ojú eégún lẹ̀ láti fi gbà wọ́n torí ọ̀pọ̀lọpọ̀ tán bá kówó lẹ̀ náà wọ́n tún pa wọ́n ni ẹ bá yin Olúwa lógo adúpẹ́ fún ẹ̀mí àwọn eléyìí tọ́lọ́run kò yọ. ó rẹ̀ já wá kó bẹ́ẹ̀ já wá dé ọ̀dọ̀ pòfẹ́sọ̀ Ọ̀ṣínbàjò amọ̀ràn wọn wá fún yín lánàá ọ̀rọ̀ wọn míì náà tó ti ń jà rìnrìn báyìí níbi tá a ti gbọ́ wọn ní orílẹ̀-èdè UK ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ ẹ bá rí tí orílẹ̀-èdè kan ní ìlú ọba tí wọ́n respect Nàìjíríà wọ́n láwọn ọmọ Nàìjíríà ló fẹnu ara wọn kó bára wọn wọ́n ní kì í sì ṣe àwọn ọmọ Nàìjíríà tó wọ́sù lọ́bẹ̀ wọ́n láwọn olórí wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà ayé Buhari tí bàbá pòfẹ́sọ̀ Ọ̀ṣínbàjò àmúfọ́nrán wọn bọ̀ tán jẹ́ igbákejì wọ́n ní ẹni tó ti jẹ́ former chief justice ní tẹ́lẹ̀ wọ́n ló kọ ìwé kan sí orílẹ̀-èdè UK ó ti ẹ̀ àpíà ń bẹ̀ ní mi ò rántí ẹ̀ẹ́gbọ́ lẹ́nu wọn pé fúnra ara rẹ̀ wọ́n bí wípé tán bá ń ṣe civil case ní Nàìjíríà ní judicial system Nàìjíríà bí ọdún mélòó lẹ fi máa bẹ̀rẹ̀ tẹ̀ fi máa parí ẹ̀ pé torí wọ́n fẹ́ mọ bí wọ́n ṣe máa fast tó mọ ní mbò wọ́n ní fúnra rẹ̀ ló fẹ́nu ara rẹ̀ sọ wípé ó máa tó 20 to 30 years wọ́n níbẹ̀ làwọn náà ti pariwo pé wọ́n ní ọ̀rọ̀ tó jáde lẹ́nu ilé ẹjọ́ yẹn ìyẹn ilé ẹjọ́ UK ni wípé Nigerian judicial system is catastrophic wọ́n ní wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní sóòtán máa ń fojú yẹn wò yín tàbí tọ́mọ Nàìjíríà kan bá ké gbàjarè sí wọn wípé wọ́n ń ṣe ẹjọ́ ń báṣubàṣu ẹwọ́rú ẹjọ́ Nnamdi Kanu nísìn practical ẹ̀ nìyẹn Chief Justice ó fẹnu ara rẹ̀ sọ bẹ́ẹ̀ 20 to 30 years kí lẹ̀ ń dá ẹjọ́ kí lẹ̀ ń dá ṣé technology ní fìyà jẹ yín ni abẹ́ mọ̀ọ́mọ̀ fẹjọ́ wọlẹ̀ theory nìyẹn ó fọ́ kọ́ sínú ìwé ẹ wá wo practical ẹ wo ẹjọ́ GM kan NNPC GM tí mo ní wọ́n mú ní USA 2024 náà bẹ̀rẹ̀ ẹjọ́ ẹ̀ wọ́n máa fi sẹ́wọ̀n ní December 1st ẹ bá ń tẹ̀sí lábẹ́rẹ́ jábọ̀ lẹ́nu Professor Ọ̀ṣínbàjò. One of the major problems, I think, over the years has been that consistent problem with how to make sure that our cases go quickly through the courts, especially civil cases. Of course, criminal cases have their own problems. A former justice, or a former chief justice, as a matter of fact, of Nigeria, gave evidence before a court in England, in the case of IPO and NNPC, where he said that it would take between 20 and 30 years to conclude a civil case in Nigeria. And the Court of Appeal in England, in that case, then concluded that to leave a case in the hands of Nigerian courts would be catastrophic. That was the conclusion of the courts. I think that aside from the fact that there's a very sad commentary on our judicial system or administration of justice system, it also shows that we have a human problem that can be solved. It is not a supernatural issue or anything like that. It can be resolved. And I think that the effort that we need to put into resolving it is one that we must all address our minds to, which is why I think this book is particularly important. ṣé ẹ̀yin náà ń gbọ́n tí bàbá yìí sọ ẹgbọ́n tó tẹnu Chief Justice of Nigeria jáde kéèsì tán sí sọ́ngbà yẹn kéèsì láàrin NNPC àtẹ̀yàn kan ni Ọlọ́run sì wá ṣeun irú kéèsì náà nà tún dá báyìí láti àná mú ẹni tá a mú ẹjọ́ rẹ̀ sùn tá a mú ìròyìn rẹ̀ wá fún yín lánàá GM tán náà máa fi sẹ́wọ̀n ní December 1st nínú ọdún ìbáyìí náà máa sọ iye ẹ̀wọ̀n iye ọdún tó máa lò lẹ́wọ̀n wọ́n ti dá ẹjọ́ rẹ̀ already wọ́n ti parí kéèsì ẹ̀. Now nígbà tẹ́ bá wá lọ síwájú ilé ẹjọ́ UK ìwọ tó jẹ́ Chief Justice tó wá sọ wípé ó máa tó 20 to 30 years kẹ́ ẹ tó yanjú ọ̀rọ̀ civil case
ń tẹ́ fẹ́ dájọ́ ẹ̀ ńkọ́ bẹ́ẹ̀ bọ́jú wáyé pẹ́ wọ́n lẹ fẹ́ ràn lọ tí kò sì gbọ́dọ̀ jẹun sẹ́wọ̀n ju 5 years lọ tẹ́ wá ti fi 20 something years da ẹjọ́ ẹ̀ ṣé ẹ̀yin kọ́ lẹ jẹ́ ní ọdún márùn-ún bí èèyàn bá fọdún mélòó kan pinlẹ̀ wèrè ọjọ́ wo ló fẹ́ ya wèrè jẹ́ ẹsẹ̀ rí pé àwọn náà gan wọ́n ń ṣàkóbá ara wọn 20 to 30 years ó sì rèé sọ láì ṣe pé ẹ mú nǹkan tajútajú kẹ́ tó lọ sọ̀rọ̀ to the extreme lélẹ́yìí ẹ ṣàgbọ́ tí Professor Ọ̀ṣínbàjò sọ. ó dá o náà lẹ́rìn àní rí báyìí lọ ní gbogbo abala sanáwọlé ní pápápá ẹja wa wọnú abala tí ó mọ̀ kan abala èèyàn lólùfẹ́ ó yà ya pápápá àròjọ mùsùlùkùn á gbé àwọn èèyàn débẹ̀ nínú abala comment section. wọ́n máa tún kí n káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ wa at ọlápẹ́jọ́ àṣàyẹ̀ wọ́n ní ó bí ibà fayọkọ́ tí ọlọ́run lójú orí bẹ́ẹ̀ ọ̀rọ̀ nàìjíríà ti di ká máa fi àdúrà ran ènìyàn wa lọ́wọ́ ni mo ti sọ pé ìdí àdúrà náà ni ọlọ́run yóò gbà wá lọ́wọ́ àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Oòduà àmì o Oòduà nation going back love rẹpẹtẹ àti nǹkan panu from Chicago ẹ ṣeun mọ́ mi ọlápẹ́jọ́. mọ́ọ̀mí Dorcas Kazeem wọn ní ẹkú iṣẹ́ wo ọ̀gbẹ́ni Bobby ibà oníròyìn ayọ̀ ọ̀rọ̀ nàìjà gan kò yé àwọn olóṣèlú yẹn ogun ráyéráyé ni wọ́n ń lò fún gbogbo ará ìlú àwọn ènìyàn kò lè ronú tààrà mọ́ Oòduà nation máa bọ̀ ire o mo rí nǹkan ìpanu rẹpẹtẹ mo rí kiwi mo rí pear ẹ̀ṣẹ̀ ń ṣe ń wò mọ́ mi wọ́n ní ká máa jẹ fúrúùtù ṣé rí kì í ṣe pé bóyá wọ́n po oògùn mẹ́kọ̀ọ́ fún wọn tí ogun ráyéráyé tí àwọn olórin yẹn máa ń lò ní ibi ló ń jẹ́ ogun ráyéráyé wọ́n bá ti yọ owó ibi tẹ́bi ń pa àwọn èèyàn tó yẹ pé the only thing táwọn èèyàn lé kiri báyìí káṣá jẹun wọn ní ronú straight bẹ́ẹ̀ náà ni at formate braiding mọ́ mi fún mi láyọ̀ àbí fún mi lọ́lá ìkànnì méjèèjì gbogbo sáti fún yín ní nǹkan rere wọ́n ní ó ọ̀jẹ́ fún mi rèé mo délé yín mo yà mo nǹkan mo yà lọ́dọ̀dẹ̀ yín mo mọ̀ tún jàkàrà wọ́n ní ẹ kú iṣẹ́ ọpọlọ èmi náà kí yín mo gẹ̀ yín mo ní ẹ mọ̀ jẹ gbádùn. ó rẹ ẹja kóńdé orin mọ́ mi Elizabeth ní àmọ́ mi lùjẹ̀ṣà àwọn ọ̀gbẹ́ni Bobby ibà alábòsí mọ́ mi irú ìkíwèlẹ̀ tún kí mi ibà àròlé Oòduà ibà Kunduz ibà ọ̀jẹ̀ àyà ibà pẹ̀látù ojúra tì ọ́ àmì mọ́ mi ó lè gbé ó lè gbà ní gbogbo àwọn olórí yìí jàre àwọn Ìgbò fi ń lọ wá ní Èkó ni o àbí nígbàgbàkúgbà wọ́n tell us from Dallas Texas you did not read my comment for some times now Oòduà nation no going back mi ò mọ̀ tó ṣẹlẹ̀ o bóyá time tẹ́ bá kọ́ bóyá a ti ka kọ́mẹ́ǹtì sẹ́yìn torí tó lè máa ṣẹlẹ̀ nìyẹn gbogbo kọ́mẹ́ǹtì ni mò ń rí ń sìn mo ti bá YouTube fà á gbogbo kọ́mẹ́ǹtì ni mò ń rí bóyá tá a bá ti lo kọ́mẹ́ǹtì tán bóyá ìgbà yẹn lẹ́sẹ̀ mọ́ kọ́ mo ti ṣàlàyé lórí kọ́mẹ́ǹtì dáadáa ẹ má bínú bẹ́ẹ̀ náà ni àtìyá àfihàn ìwọ́n ní ibà ọ̀pàpà parada àtàyè bá gbatápà akọ́lé ìgún bẹ́ẹ̀ ni iṣẹ́ àwọn ọmọ Yorùbá lè lọ kọ́ ààfin sí ilẹ̀ àjèjì Yorùbá ronú o àti gbàgbàkúgbà tipẹ́tipẹ́ from Canada àwọn tẹ lọ́ọ̀fù sí a Prince Hero wọ́n ní ọ̀gbẹ́ni Bobby oyè wo lẹ jẹ nínú ẹgbẹ́ ọdẹ àti ọ̀jẹ̀ ń mọ̀ jẹ́ oyè kankan ẹ mú wa rántí ìgbà àtijọ́ mo gbé Kunduz méje fún yín o mo gbé padà fọlọ́hún wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu bravissimo mo gbà yẹn mo gba bravissimo. mọ́ọ̀mí Dorcas jálò wọ́n ní ibà tí ń kú mi látọjú fèrèsé ni mo ti ń gbọ́ ọ̀gbẹ́ni Bobby àti àyà o wọ́n tẹ lọ́ọ̀fù sí a o wọ́n pàtẹ́wọ́ ayọ̀ ẹ bá ń sá pẹ́pẹ́ fún mọ́ọ̀mí náà. Olórí Sadélótò wọ́n ní General Bobby ẹkú iṣẹ́ takuntakun ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ mọ́ mi o bàbá Ọbásanjọ́ kò ní èrò àlàáfíà sí àwọn ọmọ Yorùbá wọ́n ní ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ lé bàbá Ọbásanjọ́ kúrò ní ilẹ̀ Yorùbá lọ sí ilẹ̀ àwọn Ìgbò freedom for CSI is not a criminal Oòduà nation going back àyà second ambassador to pella ire o mọ́ mi ti bọ́ yìí o wọ́n mi gbọ́ lánàá wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ sí afláwà mórí wọ́n sọwọ́ méjì ká méjì sókè bíi tàwó lọ́wọ́ tí sì mọ́ bí àwọn ọmọ Ìgbò nùnù wọ́n bá ti gbọ́rọ̀ àwó lọ́wọ́. Margaret Ariba ti ṣe mọ́ mi tó ṣe join wa yóò sì yẹ Ìgbò nìyẹ ẹlẹ mo rí first comment yín lẹ́yìn ìgbà tẹ́ tún join wa wọ́n ní you said it now Nigeria comedy country bẹ́ẹ̀ la sọ bẹ́ẹ̀ wọ́n bú sẹ́rìn where are we really going in this Nigeria wọ́n rẹ̀yìn Nigeria ni Ọlọ́run ṣàánú wa àníbọn rẹ̀yìn ọlọ́kọ̀ tí ń wá wọn ẹ̀yìn ló ń wá wọn lọ bẹ́ẹ̀ náà ni àti Kenny Ògúnkọ̀yà ọ̀pẹ mo ti rí yín bá mi wọ́n ní ọ̀gbẹ́ni Bobby àtàyè pín sí ọpọlọ a máa dùn fún yín kò ní kan àmì ò fún gbogbo wa ẹ̀yin ọba wa ẹ bá wa bẹ Tinubu ẹ bá wa bá Tinubu sọ̀rọ̀ kí wọ́n tú Ìgbòho sílẹ̀ Oòduà nation ní kíákíá wọn tẹ lọ́ọ̀fù sí a èmi rò pé kò tiẹ̀ yẹ kó pẹ́ tó báyìí mo ń retí Ọọ̀ni of Ifẹ̀ àtàláàfin kẹ́ ẹ pa orí pọ̀ kẹ́ ẹ ṣe dáadáa fún wa lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho. Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní hallelujah pastor professor Ọ̀ṣínbàjò well done sir Obi òdodo ọ̀rọ̀ lẹ́sọ̀ o lórí ohun tó ń ṣẹlẹ̀ ní church nípa owó àfi kí Ọlọ́run kí ó ṣàánú fún wa o. àmì o àgbàdúrà àwọn yìí kò tí ì rí àgọ̀ tó ti ọ̀gbẹ́ni tí ó dúró de ìyàwó rẹ̀ tí ó lọ mú ọ̀bẹ ó gọ̀ fẹ́nu wàrà mọ́ mi
àtòyẹmí sàlá wọn ni mo kíyàn Ọ̀gbẹ́ni Bobby alààyè ire àbí àlàyé ire méjèèjì náà lọ àtàlàyé àtàlàyé ànídòkú wọn ní ire orí rẹ kò ní gbàbọdẹ àmì o. àwọn ọmọ Ìgbò wọn ní ojú kòkòrò púpọ̀ ó wá jẹ ọba ní ìlú Èkó ọmọ Yorùbá mélòó ló ń du ilẹ̀ ní ìlú wọn. wọ́n nínú traditional àwọn nípa àwọn ìtalẹ̀ fún àjèjì ọmọ Yorùbá mélòó ló ń dulẹ̀ bẹ́ẹ̀ ni ó yẹ kí ìjọba àti àwọn ọba Èkó lé wọn padà sí ìlú wọn à ń lé wọn lọ́wọ́lọ́wọ́ ọmọ Oòduà Iléyá Oòduà nation ní ọ̀nà àbáyọ. a ní fi dá àwọn ọmọ Èkó nìkan àwọn ọmọ oko gan á parapọ̀ mọ́ àwọn ọmọ Èkó àjọ lè hàn ní. bẹ́ẹ̀ náà ni àtìmẹ́bẹ̀lá kíbọ̀bọ̀ láwọn ní God Almighty will continue to fight for you Ọ̀gbẹ́ni Bobby Àtàyà amen. àrífín ńlá ni àwọn Ìgbò àti mọ́là ń rí wàá fi hàn bàbá Ìgbò tó ń pe ara rẹ̀ ní Yorùbá lọ́wọ́ nínú ìwà àrífín yẹn àwítán àwọn ọba wa ń jà fún ipò àìní ìsinmi ló máa bá gbogbo àwọn tó bá sọ wípé Ìgbòho kò ní gba freedom. àmín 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 àṣẹ́gun kò yí padà Jésù Olúwa wa. Àtúntọ̀ network mo jẹ́rìí yín mọ̀ kó máa jẹ́ wa lábọ̀ láti Ghana wọ́n ní ibà confam yes this is true as long as the shop owner is Nigerian. The problem is that one of the laws in Ghana states that retail business is meant for Ghanaians, while wholesale is allowed for foreigners. According to the man, he is married to a Ghanaian woman and used her name to register his business. This is common practice. However, Ghanaians are now aware of this strategy and they are locking those shops. Òfin ilẹ̀ wọn ni Ghanaian first kí Nàìjíríà náà rí sí Nigerian first. Àwọn náà máa ń gba ọmọ àtọ̀húnrìnwá láàyè yóò máa jẹ gàba lórí àwọn ọmọ wọn Nàìjíríà. At Timmy Titus olórí ọ̀dọ́ wọn ní Nigeria we love liar láìláì ṣùgbọ́n a kò ní knowledge àti wisdom ó mà ṣe o kí ló dé tí a kò nífẹ̀ẹ́ ara wa ní ilẹ̀ Oòduà ó mà ṣe o Nigeria tó kọlu one greetings to you sirs àwa náà greet yín ṣùgbọ́n tó kọlu one yẹn ò yé mi o. wọ́n ní at Ayinde Lawa wọ́n ní thanks for your lecture you are great you and Aya God bless wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu bá mi you are great too and God is the greatest. mọ́ọ̀mí Janet Adégbẹ̀rẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa kúṣẹ́ o mọ́ọ̀mí ẹ ṣeun ojú dẹ̀ ń tì mí fún ìlú Nàìjíríà yẹn kí wọ́n jẹ́ kí ọmọbìnrin yẹn Natasha kó gbá ààyè kí ló dé gan gbogbo àgbáyé ń wò wọ́n ẹ jẹ́ kí gbogbo obìnrin dìde lórí ọ̀rọ̀ yìí àwọn obìnrin mímọ̀ tó ń ṣe mọ̀nàfíkì rẹ̀ ni ẹ jẹ́ kí a máa lọ tọ̀tọ̀ wa ẹ jẹ́ kí a máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ àbí sóun lẹ́fẹ̀ẹ́ kọ́ Oòduà nation is the answer wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Rachel Elúwọlé wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby mọ́ ìmọ̀ kí yín ọ̀rọ̀ àwọn ènìyàn ìṣúà o ta ni ó lè lọ sí hills kí ó lọ ra ilé níbẹ̀ dépòdépò pé ó máa jọba dépòdépò pé tiẹ̀ tún wá máa kọ́ ààfin ó bá yín fi kún Hausa ń jọba Ìgbò náà ń jọba lórí ilẹ̀ wa kò sí ẹnìkan tó ń ṣe nǹkan sí pàápàá jùlọ àwọn ọba wa àwọn bára wọn jà lọ́wọ́ o wọ́n wọ̀dì mú lọ́wọ́ Yorùbá land gba ìgbàkúgbà more strength to you too ẹ ṣeun mo gbádùn kọ́mẹ́ǹtì yín. mọ́ mi fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọwọ́ ayé kò ní káyà mí ẹ̀kẹ́ àyà love you wọ́n tẹ love àti nǹkan panu mọ́ mi ẹ máa dúró ká drop news ni àti ní drop ẹ̀ báyìí gbá kọ́mẹ́ǹtì wọn mo kọ́kọ́ máa rí lẹ́yìn náà màá rí ti bàbá mi Tanímọ̀lá tí ò sí èèyàn kan àfọlọ́hún bẹ́ẹ̀ náà ni màá rí ti mọ́ mi Grace Olùsòótọ́ at the same time ṣe náà mẹ́tẹ̀ẹ̀ta oh my God bless all of us mọ́ mi Mọ̀dínà ẹ wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ nípa kọ́mẹ́ǹtì tiwọn wọ́n máa ju àwọn kọ́mẹ́ǹtì wọn bí ìgbà tó ń wo fíìmù ni ọ̀dọ̀ wọn náà láti dé yìí o wow wọ́n ní money making business religious ẹnigọ́ ló gbé I will continue to say it mọ́ mi a sì dá ọkọ yín ẹ sì yọjú sí agúlẹ̀ aláìmí wọn fáwọn ló kàn báà náà ni Abíọ́dún sí náà wọn ní Bobby a lè bínú sí yín o ta ló tún máa gbé wa káàkiri láti mọ bó ṣe ń lọ ní ìlú ìjọba máa sọ̀rọ̀ sókè ní ìjọba Nàìjíríà àjíjọ máa ń jíròrò ọ̀rọ̀ bó ṣe ń lọ Olúwa máa pín in lọ́wọ́ àmì o àmọ́ lóore o èmi gan mọ̀ lóore o bàbá gbé wa débẹ̀ kò ní rẹ̀yìn láti Èdùmàrè àmì kí àwọn ọba kí wọ́n bá Tinubu sọ̀rọ̀ kí ó tún Sunday Igboho sílẹ̀ o nítorí àwọn Fúlàní ti dé gbogbo ọ̀nà káàrọ̀ òjíire mọ́lé wọ́n ti fẹ́ sin wa mọ́lẹ̀ ànígbà fún ṣùgbọ́n máa fi ọkọ mi sọ́nà àbí ọkàn mi ọjọ́ kan làákọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì arẹpẹtẹ wọn bú sẹ́rin ayọ̀ yóò ní dìbànújẹ́ báà mi fọlọ́run sọ Tanímọ̀lá kò ṣẹ̀dá kan àfọlọ́run wọn ní Ọ̀gbẹ́ni Bobby balógun oníròyìn tàyé ń fẹ́ ní ìlú Ẹgbẹ́ níyàgbà west òkè ní Kogi state tí àwọn Fúlàní bandits ti pa ènìyàn 5 àwọn olóṣèlú kò ráyè tààrà ìlú election 27 ni wọ́n lépa ebi bẹ́ẹ̀ ni arákùnrin tá a lò lánàá tí wọ́n ti túlẹ̀ tó gba 10 million àǹkíní kan ibẹ̀ ni wọ́n ti túlẹ̀
àwọn ẹ̀mí ènìyàn tí wọ́n pa ipò kan àwọn ìjọba yìí àfi kí Ọlọ́run kó gbà wá. Yorùbá nation going back. Wọ́n mi fún mi láì fún mi lọ́la at formate hair braidings wọ́n ní àyà o dákun bá ń gbébọn mò ń lo ọkọ̀ ọdẹ ní Indianapolis mọ́ mi ẹ mọ̀ dán o ẹ mọ̀ dán o ẹ lọ ọkọ̀ ọdẹ ní Indianapolis bẹ́ẹ̀ bá pẹran ọgbẹ́ bẹ́ẹ̀ yẹn pantilope lásán in fact kí àwọn ọdẹ wá ráàyè wọgbó Indianapolis tàbí gbó wá ń bì ní Europe wọ́n pa ségè sẹ́ran ẹran àgbẹ̀ lára ṣùgbọ́n èyí ò gbọ́dọ̀ dán o. bẹ́ẹ̀ lẹ́yìn mọ́ mi Dorcas ìbàlẹ̀ jẹ́lì rìpọ̀tẹ́lì ìsánáwọlé ìbọn ọ̀jẹ̀ Bobby ọ̀jẹ̀ àyà àbí ọ̀jẹ̀ Dorcas Dalo ẹ̀yin náà ti dọ̀jẹ̀. bàbá mi Ọlámi Arab Money wọ́n ní ẹ káàbọ̀ sórí ètò Ìbà Paul ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ o wọ́n tẹ lọ́ọ̀fù ṣe àwọn tó ní channel gan-an ń kí àwa káàbọ̀ ẹ̀. mọ́ mi Dorcas wọ́n ní ìbà rẹ Jésù ìbà rẹ alágbára ìbà rẹ atóbi ju Jésù àjúbà yín o ó dàpọ̀ orin ni mọ́ mi kọ́ mi ò rántí orin yóò fẹ́ jorin létí mi wọ́n káwọ́ sókè sí Ọlọ́run ọba mi náà join wọn. mọ́ mi Mary Odùnúyì tèmi nìkan wọ́n ní òbí tèmi nìkan ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta o ọ̀jẹ̀ Odùnúyì bẹ́ẹ̀ ni wà ń bí o mò ń jẹ́ yín o a ó ti chọ́ọ̀chì dé a ó sọdẹ ìgbàgbọ́ o pé a máa sọdẹ mú kí yín Bobby mi tòótọ́ ànádà Bobby ṣe counterfeit ọpọlọ yín ò ní dàrú àṣẹ Èdùmàrè òkè òkè lẹ́yìn máa lọ àyà ẹ̀kú iṣẹ́ o ọpọlọ I love you Daquest mo bá yín fi Daquest dákúlẹ̀ sọ dákúdàkú Daquest wọ́n tẹ lọ́ọ̀bù sí àti nǹkan panu ìgbàgbọ́ ò pé a máa sọdẹ. àtọ́yìn nọ́rì wọ́n ní ọ̀jẹ̀ Bobby ẹ ṣe ọ̀jẹ̀ Tóyìn nọ́rì gbogbo wa lọ́jẹ̀. mọ́ mi ọ̀jẹ̀ Debbie Adéwọlé wọ́n ní good evening precious Ọ̀gbẹ́ni Bobby you are precious to me màmí wọ́n ní ẹ ṣé púpọ̀ fún ìròyìn aládùn tí ò ní o I don't think Baba plans to travel to US soon so relax about the visa there is a big palace for the Cherokee in Lagos tó bẹ́ẹ̀ ni mo gbọ́ o why not palaces for the others Ìkówé Njele unfortunately gun control is not on the agenda for now ní USA God bless you precious Ọ̀gbẹ́ni Bobby from Yeye Ọba mo rí nǹkan panu tẹ́ ẹ tẹ̀ránṣẹ́ sí wa mo rí fragola làwa ń pè bí mo rí kiwi mo rí kí ni ìkẹta iná mo sáré gbogbo ẹ̀ láti USA bẹ́ẹ̀ náà ni at Yeye Ọba mo dárúkọ yín bẹ́ẹ̀ náà ni àtàdésọlá ọládèjì wọ́n ní Yorùbá ní Tinubu Yorùbá ní Wọlé Ṣóyínká ló bá tán Yorùbá ní àwa náà. bẹ́ẹ̀ náà ni bọ̀dà rẹ́mìrẹ́mì yìí kan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby America don't want the man that brought cultism to Nigeria to bring the same cult to America ọdún títí ń wá America ṣé cultism ló gbé wá ebi gbogbo alámọ̀ olóyè rẹpẹtẹ mọ̀ ní bàbá Wọlé Ṣóyínká professor mọ̀ ní kóòtù tó gbé wá ó mọ̀ dínà sí wọn kì í ṣerú kóòtù táwọn ọmọ yìí ń ṣe nísìnyí o òun kọ́ ló dá kóòtù ayé ìsìnlẹ̀ o ó kàn jẹ́ wípé àwọn náà bẹ̀rẹ̀ ńgbà náà ṣùgbọ́n ní nǹkan fi bẹ̀rẹ̀ so ẹ mọ́ fi yẹn ṣe excuse ẹ jọ iye kan Trump. God bless America I stand with President Trump making America safer. ẹ ṣáà sí nǹkan lórí ọ̀rọ̀ ọ̀bọ̀n yìí ẹ sọ nǹkan kan pa ẹ ẹni tó súnmọ́ náà pa yẹn ẹ ṣe nǹkan sí o. at Odo Abewon wọ́n ní ẹ̀gbọ́n you too good o mo like orin tí ẹ kọ yìí bá kéde ayọ̀ tíátíá Ọlọ́run is good ẹ̀gbọ́n mi mo dúpẹ́ lọ́wọ́ yín God bless you. mọ́ mi Olúfúnkẹ́ Fájimolú wọ́n ní Bobby Pastor Ọ̀ṣínbàjò is the head of national usher in Redeem. Thank God for words of wisdom from him. I listened to his words 2 days ago. He said that why Nigerian wealth doesn't go around to Nigerians to enjoy the wealth of the country Nigeria. bẹ́ẹ̀ náà ni another update látọ̀dọ̀ bàbá wa ní Ghana Tuntoy Network wọ́n ní the problem with the Ghanaians is that both Nigerians and Ghanaians buy the product from China but when they return the Nigerian will sell the product for 20 cedis while the Ghanaian will sell same product for 55 cedis. As a result most Ghanaians now prefer to buy from Nigerians. That is why the Ghanaian Union of Traders Association GUTA always see them as threat. Ibo ló nìyẹn wọ́n lè fi $1 ta nǹkan pápápá kó lọ́nlẹ̀ kó dowó òkè nítorí tún lọ sí ń Ghana nìyẹn àti pé ṣe mọ̀ pé Nàìjíríà àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ìdí ọmọ Ìgbò nìkan ló ń tà. For example ní ìsìn tẹ́ ẹ bá dé Ládìpọ̀ wọ́n bá ka gbogbo àwọn tó wà ń bẹ ọmọ Ìgbò ní 99% so àti mọ̀ pé àwọn náà ń kó páàtì mọ́tò wọlé but ìyẹn lè má ṣẹlẹ̀ wọ́n lè má gbà wọ́n láàyè ń lù mí irú Ghana yẹn ní ìsìn àwọn kó páàtì wọlé ọmọ Ìgbò náà ń kó tiẹ̀ wọlé so
ọmọ Ìgbò ò lè lẹ́nu bó ṣe lẹ́nu Nàìjíríà. bá mi rábì ọlọ́pàá ẹmọ́bìnrin mo ti dọ́dọ̀ yín o kì í ṣàfojúdi o mo fẹ́ jálẹ̀ lórí tí mò ń sọ bọ̀ ni o. wọ́n ní Uncle OBJ sold Yoruba's land long time ago because he believed that it was Yorubas who let Hausa won Biafra war, but he always pretended as he had a maximum love for Yoruba people. Let individuals stay in their respective homes and worship their Lord. Both religion is already fake and turned to ritual. Bẹ́ẹ̀ náà ni at ọmọ ogun àbí ọmọ ogun wọ́n ní Soyinka, you are not speaking for Yoruba people. We Yoruba want totally freedom. Oduduwa nation. Wọ́n ní kí bàbá bá gbẹ́nu sí ọ̀rọ̀ Oduduwa nation. wọ́n mi Dorcas Odolúwa tún mi ṣe olúwa ó tún gbogbo wa ṣe. wọ́n ní ọmọ Oòduà gidi ní kó lọ UN láti kojú bàbá Tinubu láṣẹ. àwọn tó ti yọ DJ Copy ló ń sọ ìranù lórí ọ̀rọ̀ EndSARS. Oòduà ló lè gba Èkó nítorí pé àwọn ọmọ Èkó fúnra wọn ti ta ara wọn fún Ìgbò ti pẹ́. ṣé kò ti léètì báyìí? ọmọ Èkó kò ronú ọ̀la from Providence, Rhode Island. wọ́n tiẹ̀ láwọn sẹ́ríkì náà ní ààfin wọn lẹ́kọ̀ọ́. ànítẹ́ bá dé Agége gègé wọ́n ti gbà á. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ Prince Bello wọ́n ní mo kí yẹn kú iṣẹ́ takuntakun bá mi àwa náà kí yẹn o. owó àwa panupọ̀ akọjú sọ́lọ́run akí Ọlọ́run. bẹ́ẹ̀ náà ni àti dọ́dọ̀ mọ́ mi Stella O wọ́n ní ó yẹ kí wọ́n ti pa àwọn apànìyàn wọ̀nyí kí wọ́n gangan lè mọ̀ bí ó ti rí lára àti gbogbo àwọn ẹbí wọn kí wọ́n lè mọ̀ pé ìwà ìkà àti apànìyàn kò dára. ẹyẹ igi fún wọn àwọn wèrè ọ̀sìnwó ènìyàn àwọn tó pààyàn lọ́wọ́. bẹ́ẹ̀ ni àtàmẹ́chì Jude ó ní parochialism at its best. sáwa ló ń bá wí àwa ló ń pè ní narrow minded. kì í ṣẹ̀bi rẹ̀ ń sọ nǹkan kan sí ọ. àwọn ọmọ Ìgbò tó gbọ́ Yorùbá nù inú ń bí wọn ni. ta ló wà narrow minded nínú àwa àti mo bọ́ sọ̀rọ̀ sí ọ. àwọn wá bí náà àwọn ọmọ wọn gbọ́ Yorùbá àwọn Ìgbò tó gbọ́ Yorùbá nù ọmọ ọkọ làwa ń bì ta ní parokia ọmọ tí ń ṣe ọ. bẹ́ẹ̀ náà ni ex mi títí lọ Yorùbá ń jí wọ́n ní ex mi Ìjàlá ni ẹ fi wọlé lónìí. bẹ́ẹ̀ ni Ìjàlá ni mo gbé wọlé. àyà náà ń kíyín ó ń kíyín Ìjàlá náà ló fi ń kíyín. bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ á lọ sọ́dọ̀ white team wọ́n ní kí Elédùmarè ṣàánú àwọn ọmọ Nàìjíríà tí ń ṣe àtìpó ní Ghana. tí Nàìjíríà bá rọgbọ economically pẹ̀lú ètò ààbò tó péye kí ni àwọn ọmọ Nàìjíríà ń wá lọ Ghana for greener pasture why some Ghanaians are running out of there to western nations kí Elédùmarè gbà wá. mọ́ mi bí orí mọ́ tó bá dání símọ̀ ni kì í ṣe gbogbo èèyàn náà ni ó dùn Nàìjíríà. kò sí bí téèyàn ò lè wá greener pasture sí o. ìlú míì tó tòsí bọ́mọ Nàìjíríà bá débẹ̀ ó lè sórí rẹ̀ ibi tọ́lọ́run bá rán yàn sí ni. ṣùgbọ́n oníkálukú ló ní indigenous law rẹ̀ wọ́n ní bó ṣe rí ń Ghana nìyẹn. bẹ́ẹ̀ náà ni àtolúrẹ̀mí má jẹ́ kó dùn mí wọ́n ní mo kí ẹ o Ọ̀gbẹ́ni Bobby kò ní rẹ̀ kò ní sú ẹ o àmì ọ̀rọ̀ rẹ̀ àdayọ̀ ìwọ love kí a máa mọ nǹkan ìwọ ló jẹ́ kí nìyẹn ti yí mẹ́rin ìwọ ló jẹ́ kí a máa mọ nǹkan tó ń lọ. àwọn bandit yẹn gbọ́n wọ́n fẹ́ wọlé Yorùbá ní àwọn èèyàn wa náà mọ̀ nípa rẹ̀ wọ́n ṣe nǹkan kan sí àdúrà ní ká máa gbà. mo sọ fún yín pé ẹ jẹ́ ká gbàdúrà kí Ọlọ́run gbà wá kí a gba àwẹ̀ fún orílẹ̀-èdè wa kí àwọn alálẹ̀ bá wa dá sí i. àní bọ́ sí ọwọ́ àwọn ìkà àwọn ọmọ rẹ̀ òní sí léwọ́ àmì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. mo rí kà mọ́ mi ẹ ṣeun kò sí kọ́má kò sí kíní bẹ́ẹ̀ ni ó fẹ́ kọ́kọ́ mọ́ lọ́jú pọ̀ mọ́ mi lẹ́nu ṣùgbọ́n ẹ bá ń gbà bẹ́ẹ̀. ó ra ẹja dọ́dọ̀ mọ́ mi Olúfúnkẹ́ Bájímọ́lú lẹ́ẹ̀kan sí wọ́n ní Bobby ẹ̀ṣẹ̀ tí àwọn ọba òkè ògùn ṣe bàbá Ọbásanjọ́ ni pé wọ́n jẹ́ kí wọ́n gba ilẹ̀ lọ́dọ̀ wọn. abálájọ bí wọ́n ṣe gba ilẹ̀ ní láńlá tẹ̀ wọ́n lọ sí ilé ẹjọ́ wọ́n borí Ọbásanjọ́ wọ́n wí ní ẹ̀mbẹ́ àbájọ tó ṣe ń pàṣẹ fún ẹ jókòó ẹ dìde ní ìkanra ní tí wọ́n tí wọ́n ń kan mọ́ àwọn ọba nígbà tí Ṣèyí Mákindé ní kí wọ́n wá sí ilé ìwé tí ó kọ́ fún wọn ní òkè ògùn. mo ti ẹ̀gbọ́ tí bàbá Olúbàdàn tuntun wọn láwọn náà máa padà sí skul táwọn bá ti dórí oyè tán. ẹ̀wọ̀n pé tíṣà bàbá ṣe tíṣà rí Ọbásanjọ́ wa ń kanra torí ilẹ̀ yóò kanra dínú ibi tí ń lọ ni. bẹ́ẹ̀ ni ẹja dọ́dọ̀ Captain Mike Adesanya ó pẹ́ tí mo ti rọ́wọ́ yín wọ́n ní Obi my man I love you so much I love you too bami as revoking Baba Wọlé Ṣóyínká wọ́n ní tó ẹ wò dìde àmì aláwọ̀ funfun jàre tí Ọ̀gbẹ́ni yẹn gan ti pọ̀ jù. wọ́n ní kó ká ẹni tiẹ̀ ńlẹ̀ kọ́lọ́run tẹ́ tiẹ̀ ó jàre gàlégàlé rẹ̀ gan ti pọ̀ jù. àní kí nation ti wá dé tí a kò ní máa wojú ẹnikẹ́ni tàbí ìlú mìíràn kí a tó gbé ìgbé ayé ìrọ̀rùn wọlé dé kankan jàre.
wọ́n ti bínú wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu òótọ́ ọ̀rọ̀ lẹ sọ bá mi bẹ́ẹ̀ náà ni mọ́mí Janet Adégbẹ̀dẹ wọ́n ní Bobby mi ẹ bá sọ fún bàbá Ọbásanjọ́ kó tú ilé ṣe kí la máa fi rántí wọn ń bọ̀ ó ti lé irú ààbò wo náà máa jẹ́ fún ẹlẹ́dàá ó kọ àwọn òkè ẹlẹ́dàá wọn onídàájọ́ ayé ń bọ̀ tí ó béèrè lọ́wọ́ wa bí a ṣe lo ìgbésí ayé wa ògbówósà Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀ àmín. báàmì Oríọlá Oris wọ́n ní àyà sí ó yẹ kí wọ́n máa sọ ọ̀rọ̀ béèlì fún àwọn ọ̀daràn ọ̀wọ̀ àti wípé ṣé ẹ gbọ́ pé gbogbo àwọn tí wọ́n kó ní Àkúrẹ́ nínú igbó lọ́sẹ̀ tó kọjá ni wọ́n ti tú sílẹ̀ pé wọn kì í ṣe ajínigbé. That's Nigeria for you. Oríọlá Oris from Dallas, Texas. ṣé tiẹ̀ rí bí àwọn Àmọ̀tẹ́kùn ṣe ń ṣiṣẹ́ tó ní Ondo kíní kan ló máa ń bí nínú ọ̀rọ̀ wọn. Àwọn náà máa kó àwọn èèyàn ọ̀gá wọn lájáde sójú kámẹ́rà tá a sọ wípé àwọn ilé ìwọ̀n ìṣàjínigbé àwọn ilé ìwọ̀n kíní yẹn máa ń bí mi nínú gan. ṣùgbọ́n ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀ bóyá wọ́n ti ṣiṣẹ́ ìwádìí wọn ẹ bá àwọn ọmọ Ondo náà ní pàpà foríkò padà táwọn yẹn bá padà wà ránró. ẹ já lọ tààràtààrà sọ́dọ̀ ọmọ mi Dorcas Jalo wọ́n ní brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby ṣe bí ọmọ ìjọ ṣọ́ọ̀ṣì ní Òsínbàjò yìí náà ìgbà yìí láàárọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ olówódé ṣọ́ọ̀ṣì mọ́sálásí ní gbogbo ẹ̀sìn àti òṣèlú ọ̀jẹ̀lú ti bà ìlú Nàìjíríà jẹ́. Máàmi mo ti dọ́dọ̀ yín o wọ́n ní ibà dágbọ́ pẹ́ ìyìn ògo padà sọ́dọ̀ Ọlọ́run òun lónìí kò sí ní ta fẹ́ fi ṣe àánú àtòrí ọ̀fẹ́ làwa ní ìdílé látọ̀dọ̀ Ọlọ́run. wọ́n ní Nepal has one identity, one colour, one language, one unification, one voice, but Nigeria forced together with different identities, languages, voices and zero unification. Oòduà nation no going back. Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ mọ́ mi o nítorí gbogbo nǹkan tí ẹ fi pa pè ló Nàìjíríà wọ́n kó lóró wọ́n dàpọ̀ mọ́ sápà wọ́n fi ata gígún wọ́n dàpọ̀ mọ́ yéèpẹ̀ wọ́n fi amọ̀ wọ́n dàpọ̀ mọ́ símẹ́ǹtì òun náà fi mọ Nàìjíríà. At Emmanuel Eniola wọ́n ní Professor Wole Soyinka is wrong for doing that in public and calling Trump name like that. At Saliba Kare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby good PM when the yellow light comes on it means the red light is coming. It is green yellow red àbí ṣé red yellow green ní traffic light ní Europe ní mo ti gbàgbé. A hungry man is an angry man. When a man is hungry and angry, there's no telling what he can do. Bẹ́ẹ̀ ni o, ó lè bá nǹkan jẹ́ o, nǹkan lè borí sórí o. At Temidire Adéwùmí tí gbogbo wa ni ó dire tí ó dayọ̀. Oh Bobby, you are too much o. Ọpọlọ rẹ kò ní dọ́bà mí o. Nǹkan tó ṣẹlẹ̀ ní Nepal lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ìyà ò tí ì dé ojú ẹ̀ ní Nàìjà. Ó ti dójú ẹ̀ mọ́ mi. Wọ́n ní tí yóò bá ṣẹlẹ̀ ẹnìkan kò ní sọ fún ẹnìkan ẹran tí operation well tẹ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n ní ire o ore o wọ́n tẹ love sí a from San Antonio, Texas. Wọ́n fi nǹkan panu ránṣẹ́. Ó rẹ̀ ẹ káàbọ̀ padà sáàyà sí yín dáadáa pápá pẹ̀ wá nǹkan jókòó lé wá nǹkan fìdílé ẹ wá nǹkan panu kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjíjà kẹ́ ẹ wá nǹkan olómi tútù tàbí ntólọ́wọ́rọ́ tàbí ẹlẹ́rìn dòdò kẹ́ ẹ mọ́ fi tì sọ́hùn kí ẹ mọ́ fi gbádùn sáyọ̀ kí wọ́n á mọ́ tẹ́yìn sí rẹpẹtẹ nínú ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè lónìí gbogbo bí ta ti mẹ́nu bànú àkórí ìròyìn ká mọ̀ yànnà náà ká mọ̀ fẹ́ lójú. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lórí ọ̀rọ̀ insecurity láti bẹ̀rẹ̀ ẹ jẹ́ a lọ sọ́dọ̀ ìdúmẹ̀ tí mo ní mi ò understand ìdúmẹ̀ mọ́ báyẹ̀ mọ́ bá pín kókálé kókákó. Sẹ́nétọ̀ ìdúmẹ̀ ó pẹ́ tá a ti gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ ṣùgbọ́n eléyìí tó tún wá ń sọ ní ìsìn tó ní òun ò fọwọ́ sí òun ò fẹsẹ̀ sí òun ò fara sí wípé òun gbọ́ táwọn kan ń pe ìpè wípé kán sàkè àwọn service chief pé kán mọ̀ ṣe bẹ́ẹ̀ o. A former Senate leader, Senator Ali Ndume inú ẹgbẹ́ APC náà ló sì wà ṣùgbọ́n ìmọ̀ tako ẹgbẹ́ APC. Wọ́n ní òun ló ti pàrọwà tó ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Tinubu wípé kí wọ́n mọ̀ dá àwọn onígbọ́ ìsọ yìí àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀yìn tán ní kán remove àwọn service chiefs pé kò ní dá o pé this could demoralize the armed forces at a critical time in Nigeria fighting against insecurity and insurgency. Ndume, who currently represents Borno South Senatorial District, had once chaired the Senate Committee on Army and made the appeal in a statement issued on Thursday. His intervention followed mounting pressure from the Northern Ethnic Nationalities Forum, àwọn ará ilẹ̀ Haúsá náà tán pè ní Northern Ethnic Nationalities Forum. Àwọn náà sọ níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ wípé àwọn fẹ́ kí ààrẹ Tinubu sáàkì the service chiefs immediately. Àwọn wo ni service chief? Olórí iléeṣẹ́ ológun, olórí iṣẹ́ paramilitary, ìsọlọ́pàá, gbogbo wọn pátápátá wọ́n ní kan sáàkì gbogbo wọn. Mo lérò pé wọ́n ní sáàkì olórí àmọ̀tẹ́kùn pátápátá
Only the forum led by Dominic Alancha, present a crop of military leaders lack the professional capacity to tackle the nation's worsening security challenges, particularly insurgency and banditry. We hungrily and unequivocally demand immediate dismissal and replacements of all service chiefs. The president must appoint fresh and innovative military leaders with a clear mandate and timeline for results. The forum had said in a statement on Thursday, ṣùgbọ́n Ndume ní òun fọwọ́ sí pé tán bá sá fún wọn ó máa demoralize àwọn ọmọ iléeṣẹ́ ológun. Mo ní eléyìí ò ti demoralize wọn, tán bá ń ka gbòòs bí Boko Haram ṣe pààyàn, bí àwọn bandit ṣe pààyàn, Fúlàní, àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé. Mo ní ṣé kò tí ì sùn yín ní Ndume, a sì mọ̀ pé orí òótọ́ ló wà o, kí ló wá dé tó ń gbèsè wọn lẹ́yìn nìyí sọ perform lójú tiẹ̀ ni. Ó ní kán sáàkì gbogbo wọn, ṣùgbọ́n lọ́rọ̀ kan á mọ̀ wò ó torí wọ́n láwọn kan súnmọ́ ààrẹ Tinubu táwọn náà sọ fún ààrẹ Tinubu pé wọ́n ń ba ìjọba yín jẹ́ lọ torí bídìí bá bàjẹ́ tó nídìí ní ó dà o, wọ́n ní bú àwọn ará bí ẹ̀yin náà máa bú o. Gbogbo bí wọ́n ṣe ìjọba mọ́ Buhari lọ́wọ́, Buhari náà da ìbí rẹ̀ lé lórí o, bẹ́ẹ̀ náà bá kó lórí o, orí yín náà máa dà lé o, ẹ tètè ṣe ẹ̀tọ́ báyìí o. Bí ta ti wá ń sọ yẹn lọ́wọ́ nìkan náà àwọn tó ti jẹ́ ọ̀gárí GOC ní kọ̀mándà GOC, mi ò mọ̀ bá ṣe ń sòye wọn níléeṣẹ́ ológun, Alikefi àti gbé wọn wá rí náà bá ganu sí máìkì pé kán ti ẹ̀ kọ́kọ́ declare state of emergency ní iléeṣẹ́ ológun ní fún insecurity. Gbogbo àwọn security apparatus kọ́kọ́ declare state of emergency. Mo láàyè á sì sọ o pé instead náà fi declare state of emergency níbi tí àwọn ìṣẹ̀lẹ̀ láabi ti ń ṣẹlẹ̀, kán declare ní àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó ń ṣe tí wọ́n ń ṣe kòkàárí tí wọ́n mójú tó ọ̀rọ̀ security, tí security fi wá ń ṣẹlẹ̀ Nàìjíríà tó fi pọ̀ tó yìí torí ká tó ṣẹ́jú pẹ́rẹ́ ká tó gbójú báyìí ìmí tó ti ṣẹlẹ̀. Ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbọ́ lẹ́nu Alikefi. You have over 70% of the country. The vast majority, the epicenter, just like as you said in introductory remarks, the northern part of the country, northwest, northeast, north central, ravaged with crisis, insecurity situation. You have over 2/3 of the country that are engulfed in crisis, one crisis or the other. And you're still waiting to declare war? You are still waiting to declare a state of emergency? Come on, guys. Look at Ukraine. What is the percentage of Ukrainian territory that is being attacked? Let me use that term by the Russians, the Donbass, Donetsk, and Luhansk, and some part of Kherson and those things. It's just about 1/5 the size. But the state of emergency has been declared in what is it called in Ukraine. What are you waiting for? This should have been declared years ago, not now. Nigeria has become a killing field. It's quite a shame. It's a pity. Right. Look at Russia. Russia with its vast military, one of the strongest military in the world, right? Yet had to declare a sort of state of emergency. And that was what led it to carry out troop surge. And to the extent that it had to request for the North Koreans to support it. I mean, Russians, the size of its military is awesome, right? And what is the size of our Nigerian military? What will a state of emergency involved, or a war on insecurity? What will it look like? What will it mean? Good question. State of emergency is quite complex. Second, of course, a lot of things. Because the NEF called it national emergency. Right. the DDT said to me, they're not calling it state of emergency, right, because of what happened in Rivers State, so that the governors will start shaking. So they called it a national emergency. Well, call it whatever name. You call it state of emergency, call it national emergency, call it whatever name. But the thing is that the Constitution has to be revisited in that aspect. You cannot address insurgency of this magnitude using the normal everyday laws approach. No, you cannot. I mean, the thing is that take it or leave it, right? The military also are very conscious of the day after, right? Being brought up to face all kind of legal this thing. Is it ICC, could be amnesty, this thing. You have to suspend certain aspect of the Constitution. You have to empower the military, empower the government. And if it means, look, let's be honest, you cannot have
this situation going on and still have civil governance going on smoothly. It's not. Something has to take. And that is why you see in Ukraine today, they've suspended elections. And the simple answer is that the wrong strategy has been adopted. That is one. Two, we have, it has been said severally that by so many people, experts, even the military, there are insufficient troops, soldiers to, when you're talking of insecurity, when you're talking of counterinsurgency, call it whatever name, right? You must saturate the ground with troops, overwhelm the insurgents in a manner of speaking. Ó dá ẹ káàbọ̀ padà ìkọ̀ọ̀kan la yọ̀sẹ̀lẹ̀ kù ẹjá wa lọ sínú àṣẹ táàrẹ Tinubu ṣe pa tí wọ́n pàṣẹ fún àjọ FEC ìyẹn Federal Executive Council láti já owó oúnjẹ wálẹ̀ àyáni làlátórúkú ilẹ̀ fast. Ó ní ṣé ààrẹ àtàwọn asọ̀mọ̀gbé wọn nínú àjọ FEC ó ní sanni carryability láti já owó oúnjẹ wálẹ̀ ni. Pé ṣé ọ̀rọ̀ ẹnu ni wọ́n fi ń já owó oúnjẹ wálẹ̀ pé èèyàn ó kàn pàṣẹ pé owó oúnjẹ já wálẹ̀ mo pàláṣẹ fún ọ. Àyà èèyàn lè pàṣẹ o. Ó ní iṣẹ́ àwò mo ní sórí he who play the pipe dictate the tunes. Mo ní káàrẹ tó lè sọ fún àwọn gómìnà àtàwọn mínísítà pé ẹ lọ já oúnjẹ wálẹ̀ tán pàláṣẹ fún ọ. Ẹ lọ gbogbo ọ̀nà kẹ lọ wá bọ́ sí ń já oúnjẹ wálẹ̀ pé wọ́n yìí ṣàgbẹ̀ lóòótọ́ àwọn kọ́ làgbẹ̀ ṣùgbọ́n wọ́n mọ̀ pé owó ń bọ̀dì sọ́wọ́ wọn. Ààrẹ Tinubu ló mọ iye tán fún wọn. Ẹ ṣàgbọ́ lẹ́nu Minister of Finance bọ̀dà Wálé Ẹdùn wípé ẹlòmíín gba double ìmíín gba triple iye tí ń gbà tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí gómìnà. Pé àwọn expect káwọn ọmọ Nàìjíríà sì máa pariwo tó yìí àwọn ń ṣe tàwọn. Ẹ sì mọ̀ pé àríyànjiyàn kan wà nílẹ̀ èmi kàn fẹ́ ká mọ̀ jiyàn láàrin ara wa ni. Àkótí tó tájọ fèsì wọn ẹwọ́n tó ṣẹlẹ̀ ní Nepal àwọn èèyàn ti ń gbé kiri o wọ́n ló ṣe é ṣe o pé kí Nàìjíríà má sọ̀sùn péye kan má sàsùn para mo ní wọ́n sọ yún fún insecurity lásán gan irú insecurity tí ń ṣẹlẹ̀ Nàìjíríà kò tó mi ò rò pé dákun ẹ̀ ṣẹlẹ̀ ní Nepal kan tó faraya ẹ báyìí wọ́n ṣe tó àwọn ọlọ́pàá wọn báyìí mo ní àwọn ọlọ́pàá Nàìjíríà ti gbé wọn lòdì sí yìí wọ́n ná ìlànà ànàjà létí ìbọn life bullet náà kọ sí ẹ̀rí tó ṣẹlẹ̀ ní ensars ṣé ilé tó wá jó ní ensars tó ti Nepal a sì gbọ́ pé casualty láàrin àwọn ọmọ onílù kò tó nǹkan kan àní wọ́n lé àwọn ọlọ́pàá lẹ́ báyìí àwọn ni wọ́n máàchì àwọn ọlọ́pàá so lọ́rọ̀ kan tí mo fẹ́ fà ní pé ààrẹ Tinubu lẹ́nu láti pàṣẹ fún wọn pé ẹ lọ já oúnjẹ wálẹ̀ torí iye tí ó ń bọ̀dì sọ́dọ̀ àwọn gómìnà látọwọ́ ààrẹ Tinubu gẹ́gẹ́ bí owó tán save lórí subsidy mo ní kò wínrìn kì í ṣe kékeré lébọn náà sọ fún lọ́jọ́ sí pé ẹ wet grass bàtà ààrẹ sì rí pé wọn wet grass wọ́n láti pàṣẹ fún wọn lóòótọ́ àwọn ìyá lọ́jà bàbá lọ́jà náà ní lọ́wọ́ ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn tí wọ́n mọ ojú àti láàní satótónu ti wà ní jẹ́ kó waste time ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn amòye nídìí ọrọ̀ ajé. The problem is not just primarily about the distribution of food. Right. Now you must also remember that the food, what you call checks, the produce and livestock checks, are powered from the local government levels and the state government levels, and that has to do with the addressing internally generated revenues. So based on that, it will be very difficult to actually have a fiat that makes it possible for the food to move from one location to the other and to have that impact. But like Alhaji has said, if we streamline the movement of food with proposed vehicles, particularly marked out vehicles that you know that these ones are food vehicles that are moving from so location to so location, so those levies will be off. Right. It might definitely have some impact. But the reality is that Nigerians are not hungry because there is no food. Mm-hmm. Nigerians are hungry because they can't buy food. There is no money to buy food. Mm-hmm. Now, if food, afford. Yes, it doesn't, yes. I keep saying, about 70 million to 80 million Nigerian youths wake up every morning not knowing where they will find the money to use to buy the next meal. Meanwhile, this youth that you talk about should actually be the pool from where, we have farmers to at least do as much, farming, agriculture as possible. Exactly. Right. So now the problem is that we are still doing the same breaking agriculture that we have been practicing for 1,000 to 10,000 years, and which is not attractive to the youth. Recently, we began to discuss the possibility of commercialization of farming. Farming must be deliberate. Right. We must make sure that Nigeria begins to practice farming as a business, not just farming to feed the nation. Because you see, farming is deliberate business, it's big business. From what research I did a few days ago, I discovered that a barrel of palm oil
is about 6 to 7 times more expensive than a barrel of crude. Of crude oil. Yes, of crude oil. So if you can see that if a barrel of palm oil is more expensive than crude, why are we not investing the same kind of palm oil? So you do deliberate investment in agriculture. We are talking about investing $40-something billion in the next few months and into the oil and gas. If we invested $40 million into agriculture in Nigeria, within 1 year to 2 years, we will not be talking about hunger. We will not be talking about unemployment, because agriculture is the only employment source that has capacity to absorb the millions of Nigerians that are unemployed. And until we begin to do that, we will not be creating the jobs. And if we're not creating the jobs, the people will not be earning a living. And if you're not earning a living, you will not be able to afford to eat food. From the farmers, we have realized that some farmers are even reticent in going again to farm, because they are not getting good value for what they have. And so many of them have got many tons of what they produced with them, because they cannot sell, and because if they sell, they will not be able to even buy fertilizers to go back to the farm. So they are hedging for a day that will come when these things will even cost more. Exactly. So to avoid that, you see, in 2008 there was the guaranteed minimum price. I was then president of Poultry Association as a user. Right. We were complaining generally about cost of feed and all that for the birds. Then the GMP was created that farmers who produced mainly corn, for instance, would get prices to enable them go back. That is attractive prices for their produce to get them to go back. Yeah. This is what happens in the United States. If you go to the United States today, you might find over 6 million metric tons of maize that has been bought and kept by government as a buffer zone. For Mr. President to take that bold step, I think he has good intention, to service the Nigerian economy, because food is critical. But again, one area I want to, advise Mr. President is having direct interface with the farmers. You understand? Because I've seen several interventions, and we've had meetings at the highest level, but there will never been a time where, the farmers have direct access to, Mr. President or those, within the ministry. What do I mean by that? We have a group, or we have an association, which is the All Farmers Association of Nigeria, which is the umbrella body of over 82 commodity associations in the country today. Many people are aware of this, but why are we not having direct interface? Because if you have to introduce any policy that have direct impact on Nigerians, at least you need an access route. What do I mean? The farmers, who are the major stakeholders in the whole process, you need to sit down and have a dialogue with them, because we have the numbers. With over 15 million farmers across the nation, they have the capacity to advise you on the best way forward. And that is why this morning, when I got this invitation yesterday, I was so glad about it, because it's a time for us to look at this thing holistically, because it affects you, it affects me, it affects every Nigerian. Ẹ wo èèyàn mi ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n tó bá ti di ọ̀rọ̀ wípé kó ń jẹ́ pọ̀ kí wọ́n sì mú owó price wálẹ̀. Demand pool ni ó ṣiṣẹ́ fún un, bóúnjẹ bá pọ̀ price yóò wálẹ̀, àti pé káàkiri àgbáyé nìsín níbi tó ti ń practice farming gan, owó oúnjẹ wọn gbogbo nǹkan ló wọ́n. Ṣùgbọ́n wọn tí ìmójútó ọ̀rọ̀ farming Nàìjíríà, àwọn ọ̀dọ́ ò fẹ́ lọ sóko, kì í sì iṣẹ́ bí wọn, ta ló fẹ́ rè mọ́ làágùn lábẹ́ òrùn tí ó mọ̀ ṣiṣẹ́ àṣekọ́ akátá sí gbogbo ọwọ́ òdì gbogbo pàdé ọwọ́ báyìí, yóò dàbí ẹni wípé ọwọ́ ọ̀bọ yóò dàbí ọwọ́ ọ̀bọ ni. Tán bá mú àdá tán mú kinní tán, èmi ò rí bí tó ti ń fi ọkọ̀ roko ń bì rí o, n ò rí lọ́dún tí mo ti ń kọjá, tí mò ń lọ, tí mò ń bọ̀, tí mò ń rí wọn, mi ò rí. So mechanized farming kò sí ibi tó ti ń ṣe tractor, kò sí ibi tó ti ń ṣe àwọn nǹkan tools tán lò, wọ́n á kó wá láti ìlú òyìnbó náà ni. Mélòó orú ẹ̀ wá níjọba ń kó dé Nàìjíríà tán bá ní kán tún fi owó intervention lẹ̀, owó ọlọ́wọ́ ní tún bọ́ sí. So gbogbo ìhàlẹ̀ pé ẹ lọ crash price, intervention owó ni ààrẹ Tinubu gbójúlé. Pèsè báwọn fún yín lówó ẹ̀yin gómìnà, ẹ̀yin náà rèé invest sórí farming. Gómìnà sì rèé, òyìnbó náà ń retí kó wá invest owó ọwọ́ tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà fẹ̀sùn kàn pé wọ́n ń sọ di dọ́là ni wọ́n ní tán lọ fi ń ṣe lókè òkun padà. Òkè òkun táwọn ń kówó yẹn lọ náà ni wọ́n tún wá expect pé káwọn òyìnbó wá kan kówó tiwọn wá kan wá fi invest, pẹ̀lú gbogbo oríṣiríṣi tán ń gbọ́ nípa insecurity tí àwọn Fúlàní herdsmen tán ń pa àwọn àgbẹ̀, ìwọ̀nba àgbẹ̀ táwọn èèyàn tá a tún nílẹ̀ Yorùbá ní Benue, ní Plateau, wọ́n ń pakúpa. Ẹ wá expect pé àwọn kan kówó wá, wọ́n á wá fi ṣiṣẹ́ àgbẹ̀. Ọjọ́ wo la gbọ́ pé wọ́n jí ìkànnà àwọn ẹni tí ń ṣe dáadáa nínú iṣẹ́ àgbẹ̀ ní area Southwest, Níbàdàn, nílẹ̀ Yorùbá?
wọ́n máa polówó Ọ̀gbẹ́ni yẹn ìmọ̀ ta ẹyin ní oces gidi báyìí wọ́n tiẹ̀ wọ́n máa lọ bẹ̀ lọ invest mo gbọ́ wọn náà jí gbé ṣùgbọ́n ó dàbí ẹni pé wọ́n ti rí padà ẹ wá wò tá wá ní ó lówó lọ́wọ́ ní diaspora tàbí èèyàn kan tó mọ òyìnbó tó fẹ́ West Africa tí ó sọ pé kó máa bọ̀ Nàìjíríà tán bá jí gbé lọ àwọn èèyàn rẹ̀ olúwẹ̀ náà dìmú. So nídìí èyí bẹ́ẹ̀ rojọ́ lọ bẹ́ẹ̀ rojọ́ bọ̀ bẹ́ẹ̀ ní ẹ̀ ń dúró kẹ́ ẹ foríkorí fikùnlukùn bẹ́ẹ̀ bá tí wá ojútùú sí ọ̀rọ̀ security ọ̀rọ̀ ètò ààbò tí ní nǹkan kan tẹ́ fẹ́ crash o. ó rẹ káàbọ̀ padà ní sòsè òun náà lẹ ti gbọ́ yẹn o ṣé wọ́n lágbára àti já owó oúnjẹ wálẹ̀ ṣé wọ́n lágbára rẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn ìyálọ́jà kan náà wọ́n ránṣẹ́ sí àwọn ní owó oúnjẹ náà ń já wálẹ̀ díẹ̀díẹ̀ wọ́n ní ṣùgbọ́n kò ṣeé fi wé ìgbà tí káàrẹ Tinubu tó débẹ̀ wọ́n ní àwọn expect pé kó já padà ó ní wo bàbá àjẹ̀wò ní wọ́n ṣe bẹ́ẹ̀ ń já padà ẹ já kó bẹ́ẹ̀ já wá dé Ọ̀yọ́ níbi tá a ti gbọ́ tán sọ wípé àjọ MURIC ẹgbẹ́ mùsùlùmí kan wọ́n ní wọ́n tó fẹ́ dárúgúdù lẹ́ o wọ́n ní wọ́n release press statement against Ṣèyí Mákindé àti Olúbàdàn tuntun wípé kí ló dé tán máa mú ọjọ́ Friday bó tẹ̀ jẹ́ pé àwọn chiefs àwọn tó jẹ́ olóyè àwọn náà ti ń dá lóhùn wípé ẹ fílẹ̀ oníjàgíjàgan ni àmúfọ́nrán wọn bọ̀ súnmọ́ ẹjẹ́ àkádé ẹ̀nu script Ṣèyí Mákindé gan-an náà sọ̀kò ọ̀rọ̀ sí wọ́n ní Ṣèyí Mákindé has come again against Friday press release your program strangulate Friday prayers MURIC tells Olubadan Coronation Committee. The Coronation Planning Committee for the installation of the new Olubadan has released the program for the week-long celebration, but an Islamic human rights organization, MURIC, has criticized the program for failing to make enough provision for the Friday Muslim prayer. The group alleged that the Coronation Planning Committee has kowtowed to the whims of the state police, who is in the habit of compelling Muslim communities to make their programs clash with the Muslim Friday prayers, but has never allowed one to take place on Sunday morning. Presentation matter. Ẹ̀yàrá bíi ẹ fáwa náà jẹ́ àrímú mi àwa náà fẹ́ dá sí tọlọ́run nínú coronation ṣe bí orí gbogbo ọba Olúbàdàn orí gbogbo ọmọ Ìbàdàn àti agbègbè àti territory Ìbàdàn àti gbogbo àwọn ìlú kéréje tó wà lábẹ́ ẹ̀bẹ̀ àti local government ẹ bá lórí gbogbo wa àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe ẹ jẹ́ káà náà dá sí táìmù tẹ lọ mú tọjọ́ Friday sí ìgbà tí ìsọjọ́ kan náà fẹ́ ṣe coronation ẹ bá ṣe díẹ̀ báyìí ẹ díẹ̀ bá jẹ́ akírun tán tọ́lákùlẹ́yìn tí mo sì wò ó dàgbé èèyàn kan gan tètè kúrò lórí platform tó ní ẹjọ́ táìmù òun mo fẹ́ lọ kírun ẹ sì kírun ẹ sì padà wà bá wọn dín in lọ́wọ́ mú ṣùgbọ́n torí ìran kan pé kí ló dé tàn sí lọ́jọ́ Sunday àwọn ti ṣe yọ coronation wà bọ́ sọ́jọ́ Sunday ẹ wà rí Kristẹni tí ọmọ ní kí ló tẹ́ fi sọ́jọ́ Sunday àwọn ò ní lọ ṣọ́ọ̀ṣì àwọn ò ní ṣe kí ló kan Kristẹni pẹ̀lú yẹn àwọn Kristẹni tẹ́ pọ́jọ́ Sunday náà fi ń fọṣọ kí ló kan Kristẹni pẹ̀lú pé ẹ fi kíní sọ́jọ́ Sunday àwọn ará bí wọn wà liberal ẹ̀yin mùsùlùmí onígbàgbọ́ torí mùsùlùmí ti pé méjì Nàìjíríà ní ìsìn àwọn kan ìmọ̀lé ní àwọn onímọ̀lé rẹ̀ ṣùgbọ́n tá bá ń dárúkọ mùsùlùmí bóyá ìyẹn ní ká fi mọ́ pàlà rẹ̀ báyìí kẹ́ ẹ mọ̀ pé ìyìn alálàáfíà là ń bá wí yá mi rí Scott Adigun jurisdiction yín rèé o nìbàdàn ẹ pé olójúràn gàdà ẹ pè sákèésí o torí competition ló fi press brief ẹ̀ dálẹ̀ yìí o ó ní according to the week-long program it kicks off on Monday 2nd 22 September 2025 with a special inter-religious prayer Kristẹni wà ń bẹ mùsùlùmí wà ń bẹ oníṣẹ̀ṣe wà ń bẹ o àwọn tí ò lẹ̀sìn náà wà ń bẹ o followed by a coronation cultural fiesta a coronation lecture a special birthday Islamic prayer àwọn Islamic náà ń bọ̀ ń bẹ àwọn mùsùlùmí gidi ń bọ̀ ń bẹ o àwọn ìmọ̀lẹ́ onímọ̀ líle plus a Christian mega praise and worship on Tuesday, Wednesday 24, Thursday respectively. However, the coronation is scheduled for Friday 26 September 2025 by 9 a.m. We strongly object to the coronation fixed on the Muslim day of worship, particularly because no special mention or provision was made in the program for any Juma prayer. Oda ẹ̀yin kìíní náà lọ fi Juma prayer sí kan sì kẹ́ kúkú jọ kírun papọ̀ lọ́jọ́ coronation mo sì rò pé mùsùlùmí náà ni bàbá Ládọjà ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbọ́ lẹ́nu chief kan nǹkan fi dá lóhùn.
sórí gbogbo ìtàn sọ ọ̀rọ̀ lọ síwájú ìlú kí wọ́n ń sọ sọ̀ǹgbọ́n mi ó gbọ́dọ̀ pé fanatics mo bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ lóyún jọ wọ́n ti ń jẹ oyè nìbàdàn ìjọ wo wọ́n máa jẹ. ọjọ́ Jímọ̀ náà la mọ̀. ọjọ́ Jímọ̀ náà la máa jẹ àwọn bàbá wa jẹ ó ti wá dé sèǹtẹ́ máa ṣẹ̀ṣẹ̀ pìtàn kápẹ́bẹ̀ náà rí nǹkan kan wí lù kápẹ́bẹ̀ náà sọ nǹkan kan lù èmi tẹ́mi kàkó nìyẹn o ìjọ Jímọ̀ ni wọ́n ìjọba kò sì yẹ kó borí ẹ̀ ń sàṣọ wọn níbi tá a bá dúró sí ṣé wọn mọ alẹ́sẹ̀ lẹ̀ tó bá wù mí máa dìde máa gba mọ́ṣáláṣí lọ. ẹni tí mò ń wí ọ ẹ má fọ̀tẹ̀ bá ń tọ́ da jẹ́ kọ̀ọ̀kan gbogbo yẹn ọ̀kan yẹn mo bá wà mùsùlùmí ni mí n bá ti gbọ́ pé wọ́n ń pè wọ́n àkókò àbọ̀ ní ọlọ́run sì ṣe mọ́ṣáláṣí gbogbo Ìbàdàn inú ọlọ́jà bá ń bẹ̀ ọ wà pẹ̀lú ilé ọba ni ọ wà pẹ̀lú mọ̀kóni. wo èmú yàn lẹ̀ ó dìde ó lọ sàrò alákọ̀rí Jímọ̀ ó dìde bọ́ ọba sì fẹ́ bá wájọ ìṣòro ní Liberty Stadium kó tí ò lé tí ò nítumọ̀ ní abá àtúnṣẹ̀ṣẹ̀ máa dọ́gbọ́n kan kí wọ́n pè ká lábẹ́nú sẹ́yìn ò ní pé wọ́n sọ pé Rasidi Ládọjà lọ́kọ̀jẹ́ ọba níjọ́ Jímọ̀ ni sóò lọ́kọ̀jẹ́ kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sẹ́yìn kan àwọn kan ní kan ọgbọ́n àyànkọ̀rọ̀ yìí káwọn kan máa náà ń pè mí pé ń gbọ́ ẹ tètè ṣe tẹ́ o gbọ̀ngbọ̀n àwò ẹ lọ bá gómìnà ní aláṣẹ òun ni ó tètè dé tó bá ti gbé kinní lọ Ládọjà léèyàn tó pọ̀ àwọn tó dìde táwọn pa wọn tẹ̀lé gan kíá pápápá mọ́sálásí ti wà lẹ́gbẹ̀ẹ́ mi tá a tó fẹ́ gbé ni yẹ́ ẹ̀sẹ̀ kálukọ́ lọ sàlùwà lẹ́wọ́ náà mọ́sálásí Jímọ̀ kírun mọ́sálásí Jímọ̀ gbogbo Olúbàdàn nù àkẹ́yẹ kí wọ́n á ní kí lọ́wọ́ à ń bẹ̀. kámi kankan ọmọ gbé nǹkan kan tí ò jẹ́ mọ́ba ọmọ gbé sí àjòyè ńjọ́ kankan lẹ́yìn ìjọ Jímọ̀ là á jẹ́ gbogbo àwọn nǹkan kásárì wí kápẹ́mi náà wí kátọ́pẹ́mi náà rí sọ kẹ́lẹ́ pé wọ́n náà ọ̀jọ̀gbọ́n kẹ́lẹ́ pé. ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá. ọ̀jọ̀gbọ́n Akíntọ́lá. àwọn ni wọ́n darí MURIC. èwo níjẹ́ MURIC. àwọn Muslim rights. mùsùlùmí gedegbe ni mí mi yé sọ ọlọ́tí mi yé ṣe ọlọ́tí mi yé ṣe mi mú sìgáàrì mutí àbọ̀ǹgbọ́. ẹ wàá bẹ̀rẹ̀ lọ àwọn tó wíwùn ṣé wọ́n jẹ oyè ọba rí lẹ́yìn ìjọ Jímọ̀ nílùú Ìbàdàn yìí. Mo pa àpọ́nlé náà lọ jẹ́ fún mùsùlùmí pé kò sí nǹkan tí oyè tí wọ́n jẹ wọ́n gbọ́dọ̀ jẹ́ ńjọ́ Jímọ̀ àpọ́nlé ló jẹ́ fún wa náà. àpọ́nlé ló jẹ́ fún wa ẹnìkan wá ṣẹ̀ṣẹ̀ pé kìnìún kan bẹ́ẹ̀ nìkan bá dé bí sọ̀tà ọ̀rọ̀ ọ̀tún kó bá dé. tí wọ́n bá ti pé wọ́n joyè tán báyìí kí gómìnà tètè dé kó ṣe tí ó ṣe ọba ó dìde kálukú ó dìde wọ́n mọ̀ lọ mọ́ṣáláṣí. yóò sì dáa fún bàbá ní ọ̀jọ̀gbọ́n kí ló pè é àwọn ìmùtí ń tà wọ́n o bàbá rọra fọ Ìbàdàn wọ́n mọ bó ṣe yọ̀rọ̀ sí yàn. ẹ wo àwọn kìrìsìtẹ́nì ti dúró wọ́n ní bọ́ọ̀ bá gbà fún yín lọ́jọ́ Friday ẹ sún sọ́jọ́ Sunday gbogbo ohun tí ò tó nǹkan kan tán ń sọ di bàbàrà ẹ wá jẹ́ ṣọ́ọ̀ṣì ẹ sún sọ́jọ́ Sunday àpọ́nlé ni pé ọjọ́ Jumat ọjọ́ táwọn kírun òun náà fọba àpọ́nlé lóye ó jẹ́ fún wọn ṣùgbọ́n torí ìjàgídíjàgan ìran kan tó kún ọkàn wọn yóò sì tẹ̀ ẹ́. ó náà ní ẹ ti gbọ́ yẹn o èsì gidi náà fi dá lóhùn o ó ní ara tó ń bí àwọn nínú ìyẹn ẹgbẹ́ MURIC ni pé neither is any mention made of any program to be held in any mosque on that day whereas Thanksgiving service to be held in Catholic Cathedral Padre by 9 a.m. Sunday 28 is conspicuously and boldly printed on the program. This is an attempt to Christianize the coronation ceremony. ó dá yìí náà ṣe mistake bàbá bẹ́ràn wíká bẹ́ràn o ẹ̀yin oní kọ́mítì náà ẹ lè mú praise worship sí ṣọ́ọ̀ṣì kẹ́ ẹ mọ́ lè mú ebi ààfin náà ní kínní kó tiẹ̀ ṣààfin mosque ààfin lẹ́ẹ̀tì sí ebá ààfin ní mosque ẹ̀yin náà mẹ́ẹ̀ẹ́mbẹ́ o irọ́ ọlọ́run ní nǹkan débi. Besides, the program also indicated that another non-Islamic program tagged reception is scheduled for 1 p.m. on the same Friday. Who does not know that Muslims are expected to be in the mosque? Ìwọ náà ló sọ ní non-Islamic program. Look, indicated that another non-Islamic program tagged reception is scheduled for àwọn náà fẹ́ jẹun bẹ́ẹ̀ torí reception àti mọ́ jẹun kò dáa bẹ́ẹ̀ ẹ ṣe take away fún ọ o ẹ ṣe take away fún ọ o ń tèmi condemn nínú gbogbo ọ̀rọ̀ rẹ̀ ni pé àwọn nǹkan tó make sense náà wà ń bẹ̀ ṣùgbọ́n tí mo condemn nínú ọ̀rọ̀ rẹ̀ náà ni wípé nínú program yìí ayé tí mùsùlùmí náà ti wà ń bẹ̀ kó wá máa fẹ́ kó fẹ́ wí àwùjáre
kó wá fẹ́ kí tọ́ rẹ̀ ó tán lẹ́nu kó jẹ́ pé àfìgbà tẹ́ ẹ bá ṣe competition nípa ti kìrìsìtẹ́nì ẹ béèrè ẹ̀tọ́ yín láì dárúkọ kìrìsìtẹ́nì. Mi ò tí ì rí kìrìsìtẹ́nì kankan kó jáde ní ìsìn wípé ẹ béèrè ẹ̀tọ́ yín láì dárúkọ pé kìrìsìtẹ́nì lẹ ṣe léyìí fún. Must you always compete? Tí ẹ bá tiẹ̀ máa ṣe competition kó jẹ́ healthy one. Bí tí mo ti rí minus náà ọ̀rọ̀ ènìyàn ṣùgbọ́n wọ́n sá ti dá lóhùn ṣùgbọ́n torí àlàáfíà ẹjọ́ gbogbo tó bá yẹ kẹ́yìn náà mú sí mosque tó bá yẹ kẹ́ ti ṣe nǹkan a ti sọ fún yín pé ẹ̀sìn ti dàpọ̀ mọ́ governance ìṣèjọba Nàìjíríà báyìí kí ló kàn iṣẹ́ ọba tán fẹ́ jẹ́ nǹkan ìṣẹ̀sí àti àwọn oníṣẹ̀sí ò tiẹ̀ wá sọ nǹkan kan báyìí torí èmi ò gbọ́ bí tán ti ní bóyá wọ́n lọ sí kìíní nìsín bóyá wọ́n lọ sí bóyá ìgbàlẹ̀ mi ò gbọ́ tó ráwọn gan ló ní event ọba náà fẹ́ jẹ oníṣẹ̀sí gangan ló ní event lẹ́yìn pé wọ́n ní wọ́n ibi tán ti máa ṣàdúrà ní ti ìṣẹ̀ṣe mi ò gbọ́ nǹkan kan míì tán tó ń fáwọn oníṣẹ̀ṣe mi àwọn oníṣẹ̀ṣe ò sì jà sí ọjọ́ sọ́tì ẹ̀ lọ́jọ́ kan táwọn ní ọjọ́ báyìí ni àwọn ìjọba mú fún wọn ẹ̀yin oníṣẹ̀ṣe gan lẹ̀ yíyan jẹ́ jù àwa ẹ̀sìn méjèèjì tán gbé fún wa láti òkèèrè àwọn náà wà ń halẹ̀ tí kìrìsìtẹ́nì mọ́ wọn bá ṣẹ́rí lórí ọ̀rọ̀ unhealthy competition àwọn ìmọ̀le nígbà tí dárúkọ ìmọ̀le kẹ́ ti mọ̀ pé àwọn jihadi Islam bá wí ẹ jẹ́ àpò ń bẹ́jarí wọ́n ti dá lóhùn ṣùgbọ́n ẹ̀yin kọmitì náà gbà bó ṣe rí ni o kì í dé bá ní káyẹ rí o religion ti dàpọ̀ mọ́ bó sì dá owó ẹ̀ pọ̀ so gbogbo program tẹ́yìn náà ó bá ṣe ẹ fi sojú ṣáájú ẹ jẹ́ àpọ́nbẹ́ jẹ́ àdé orí ọ̀rọ̀ EFCC Ọ̀gbẹ́ni Kyari ta ni wọ́n mú àsánfílẹ̀ níjẹta lóru ìjẹta wọ́n ní wọ́n tún ti mú padà wọ́n ní the immediate past group chief executive officer of the Nigerian National Petroleum Company Limited Kyari on Thursday returned to headquarters of the Economic and Financial Crimes Commission in Abuja for a second round of interrogation. Some of interrogation waste the time. Kyari, who was first invited on Wednesday over allegations relating to the turnaround maintenance of refineries, petroleum resources management, and contract awards, was released late night after several hours of questioning. A senior EFCC official confirmed that Kyari remains on administrative bail and will continue to report to the commission until the investigation is concluded. So, one bail here, one he was released late yesterday, went home and come back today. He's still with us as I speak. He's on administrative bail and will continue to report until we are done with the interrogation. The source says, when one in kankan, now what go one out go over salo over travel over ya. Money every le ko ya, ibi kan nu won to ya lọ́jọ́ sí. Ṣé bí abroad náà ti mú, tó bá ti ẹ̀ mú abroad yóò dùn mọ́ wa. Wọ́n ta abroad náà ń dúró de ẹ̀yin Nigeria in diaspora, gbogbo tó bá sá wá. Ó yẹ ká náà wà máa gbé ìgbésẹ̀ ní ìsìn ara ìgbésẹ̀ tó yẹ ká máa gbé nìyẹn ká kàn mọ́ rojọ́ pé tá a bá ti rí ẹ̀rí wípé wọ́n ń dáná yá wọn kan kí EFCC náà wá máa bá àwọn diaspora abroad kán máa bá wọn kájọ máa ṣiṣẹ́ pọ̀ wọ́n lè fún wọn ní information Nàìjíríà kó mọ́ ṣiṣẹ́ kán máa lé ẹni tó fún wọn ní information ṣùgbọ́n tẹ́ ẹ bá ní EFCC diaspora ṣé kò tí ì tásìkò kẹ́ ní EFCC diaspora ni àbá ń ṣiṣẹ́ pọ̀ àwọn tẹ́ ẹ̀ mú pọ̀ gbogbo obi táwọn olórí yìí bá sáwá ẹ kàn fi hàn lẹ̀ ẹ mọ́ ta passport wọn ẹ jẹ́ kan wọn sábọ̀ ẹ kàn ní ẹ dá EFCC diaspora lẹ̀ ẹ mọ́ jẹ́ ò sí lẹ́mbásì o ẹ dá lọ́fíìsì yín ni o ẹ mọ́ jẹ́ ò wà lẹ́mbásì ẹ mọ́ jẹ́ kan fi tí wọn kó báyìí ẹ dá ní ọ́fíìsì tí yín ó da inú ẹ́mbásì náà lè ní sí inú Nigeria Commission lè ní sí kẹ́ ní EFCC diaspora pásọ kó èdè sẹ́yìn gbọ́ mi ẹ ní EFCC diaspora bó sì ṣe àwọn Interpol tẹ́ ń bá ṣiṣẹ́ náà lẹ́ẹ̀bà ṣiṣẹ́ ṣùgbọ́n ẹ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà tó wà lókè òkun náà kàn bá yín dá sí kán rìn lọ́wọ́ wọ́n ṣe ń tètè rí wọn mú lóyìnbó yìí ó ń dùn mẹ́mi investigation tẹ́ ń ṣe yìí kọ́ mọ́ falẹ̀ ti yàyà ní ìsìn àmọ́ bí ẹ bá dé torí ọwọ́ tó kan ọwọ́ ní ìsìn ẹ mọ̀ọ́mọ̀ tì wọ́n síta kẹ wá rìlíìsì fáìlì wọn síbi tán bá lọ ẹ mọ̀ wùlẹ̀ gba pásítọ̀tì wọn ẹ jẹ́ kán mọ́ mú wọn bá ṣe mú arákùnrin gbogbo wọn ti ń jáde ní ìsìn ọ̀pọ̀lọpọ̀
property tán declare lọ́jọ́ sí ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń declare ẹ̀ wọ́n sàmà ti gba passport yẹ o ní ọ̀dà àfitò ilé tí ẹjá wá dé ibẹ̀ náà láti yà sí ọ̀dọ̀ Ministry of Foreign Affairs níbi tá a ti gbọ́ tán sọ pé ẹ wá èèyàn ọmọ Nàìjíríà àwọn gbọ́ tí wọ́n ní wọ́n deport àwọn ọmọ Nàìjíríà sí Ghana pé tán bá deport pé dandan ni kí country tó fẹ́ deport kan bùn àwọn gbọ́ officially yìí ṣe báwọn ọmọ gbọ́ lórí ẹ̀rọ ayélujára kó tàbùkù àwọn ó bu àwọn kù mo ní ìjẹyìn ti USA ó sì bẹ̀rẹ̀ ní ẹ̀ tí ìbẹ̀rẹ̀ àti ìbẹ̀rẹ̀ part 1 nítorí ẹ ti mọ̀ rí pé gbogbo kìíní ti ń spill káàkiri ẹ wo ti bàbá Wọlé Ṣóyínká tá mú alánà ara àjà Nàìjíríà kìíní ni kì í ṣe personal ẹ mọ̀ rò pé personal ni Nàìjíríà US ṣé tẹ wà rí ambassador gbé wà yóò fojú àwọn Nàìjíríà hàn mọ̀ bò so kò tọ́ lóòótọ́ kẹfẹ́ deport àwọn Nàìjíríà kó wá jẹ́ ìlú mẹ́lẹ̀ deport wọn sí ẹni tó jẹ́ agbẹnusọ mínísítà fún kínní tó sọ lọ́jọ́ sí wípé àwọn ò ní gbà kan deport any third world kínní kan country citizen nationality sí Nàìjíríà pàápàá jùlọ àwọn ẹlẹ́wọ̀n wọ́n tiẹ̀ láwọn ti Venezuela náà fẹ́ mọ́ deport sí Nàìjíríà tí àwọn yẹn yarí wọ́n lára ìjà tó wà nílẹ̀ nìyẹn o mọ̀ ní kò lè tán ìjà yìí ẹ̀ tí ìbẹ̀rẹ̀ ìjà lóòótọ́ ṣùgbọ́n ẹ gbọ́ ṣé ó bójúmu kan dìpọ̀dà rẹ́mìrẹ́mì ẹ wá defend Trump ṣó bójúmu kẹ́ ẹ fẹ́ deport ọmọ Nàìjíríà lẹ́yìn náà o ẹ ní rógun deportation o mo mọ̀ pé èèyàn Trump ní ṣùgbọ́n ṣó bójúmu kẹ́ ẹ fẹ́ deport ọmọ Nàìjíríà kó wá jẹ́ Ghana lẹ́yìn deport wọn sí ṣùgbọ́n àwọn kan ní Nàìjíríà ló láwọn ò gbà pé ńgbà tí wọ́n bá wọn ṣe ìfọ̀rọ̀wérọ̀ lọ́jọ́ sí tán yarí pé àwọn onígbà kan deport ọmọ tí ìsọmọ ìlú àwọn tó sì lè gbà wọ́n sì tún gbà àwọn ọmọ tí yín náà pé so tán bá ní àwọn òní bùn ìgbọ́ wọn fẹ́ bùn ìgbọ́ náà ni wọn fẹ́ ná yín lówó ní gbọ́mọ wá kí ni owó níná ni pé tán bá sọ fún yín ní ìsìn ẹ̀yìn lẹ́sànwó deportation wọn ṣùgbọ́n wọ́n ti deport wọn ní ẹ má waste ẹ má wulẹ̀ mind owó àwọn sanwó plane wọn àwọn bá yín deport wọn sí ìletò tó súnmọ́ yín sáàni ní kán mọ́ wọlé pé gbogbo ilé ìtẹ̀sẹ̀ wà ń wà wípé wọn bùn yín gbọ́ pé wọ́n fẹ́ bùn yín gbọ́ náà ni normally wọ́n fẹ́ kẹ́ gbọ́ sí náà ni wọ́n fẹ́ fi tì í lójú pé wọ́n ń deport àwọn ọmọ yín sí Ghana imagine kọ́mọ Nàìjíríà gan tán fẹ́ deport kó wọ́n lè sọ wípé ìlú òun ni kẹ́ deport òun sí o gbà tí ò ní sí plane sàn deport ìwọ nìkan láàrin bóyá bíi 20 àbí 31 tí wọ́n á sọ yẹ àwọn ọmọ Nàìjíríà kan deport káàtẹ̀ wà ní 20 ṣé ìwọ nìkan tó bá yarí pé Nàìjíríà nìkan deport ẹ̀ sí directly tó sì jẹ́ pé pálí Nàìjíríà ló wà lọ́wọ́ rẹ̀ lóòótọ́ ṣé wọ́n deport ẹ̀ sí ìwọ nìkan náà dà deport wọ́n sanwó plane àwọn yòókù tàn kó wọn bọ̀ wọ́n wà darí wọn sí kínní wọ́n níbi tí USA tún ti lẹ́nu ọ̀rọ̀ náà ni wípé páálí tó wà lọ́wọ́ yín wọ́n ní páálí ECOWAS ni wọ́n ní so any ECOWAS country tán bá ti jọ ní àjọṣepọ̀ pẹ̀lú náà lè deport yín sí wọ́n ní bẹ̀ẹ̀tì ibi tí ọ̀rọ̀ ti wá lé ni pé bákaní kan wá lọ deport yín sí bóyá ru Mali tàbí Niger tí ò kì í ṣe ara ECOWAS mọ́ tí ó lè fún ọmọ Nàìjíríà láti wọlé láti Niger tàbí láti Mali tàbí láti Burkina Faso wọ́n ní ìyẹn ló lè dá wàhálà lẹ̀ àwọn náà sì ti gbọ́n Ghana náà deport àwọn ọmọ yín sí ẹ̀rì kó wọn Ghana bẹ́ẹ̀ bá sì ń retí kan wá báyìí àwọn náà ní pẹ́ ń Ghana mo jẹ́rìí àwọn ọmọ Ghana náà wọ́n ti ní àjọṣepọ̀ arrangement bóyá owó ni bóyá nǹkan ni resources ni táwọn náà fi mọ́ ti àwọn Nàìjíríà padà ẹjẹ́ kó ń bẹ́ ẹjẹ́ wá lọ sí orí ọ̀rọ̀ ADC àná náà yọ̀nà jó ní àwọn ará kan bá dìde sí hàn lára wọn náà ni o tán takùn hàn ẹ mọ́ ti jó ẹ sọ fún David Mark àtàrẹ́gbẹ́sọlá wípé àwọn ò bá wọn fa kéèsì àwọn ti gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ sọ báyìí wípé kan dáwọ́ dúró wọn èsì olórí ẹgbẹ́ àwọn báyìí kàṣà báyìí káwòdì peter ti wá ń sọ yẹn lọ́wọ́ là ní ṣé ẹ tún ní ẹgbẹ́ APC ló tún wà nínú ilé wọn ni rárá ṣùgbọ́n peter ti ń sọ yẹn lọ́wọ́ nìkan nú wọn tá a gbé wá lánàá tún ti ganu sí máìkì pé irọ́ o ẹ jẹ́ kó ń sọ̀rọ̀ kò sí ní tó jọ wípé ilé ẹjọ́ dá wọn dúró pé ẹ má dá mi dúró àwọn gangan lọmọ bàbá olówó pé kò sí ilé ẹjọ́ tó lè dán dúró tí ilé ẹjọ́ sọ rèé ìwé ìpẹ̀jọ́ rèé nǹkan kọ́nu rẹ̀ rèé mo ní fún ààrẹ ló fẹ́nu ààrẹ jíṣẹ́ fún ọmọ Nàìjíríà ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹja gbọ́ lẹ́nu ẹ̀. There is no such thing, and when we got a copy of the court ruling, we looked at it, and we found that the people who put out the information that such order had been given
were deliberately misleading the public, because what the court indeed said was that they rejected actually the prayer of the applicant for such restraining order, and directed that the defendants should be notified. In this case, the party leadership should be notified, and that in subsequent appearance to show cause why the order should not be granted. So that's why we said it's fake news, because there is no such order granted by the court. It would have been wrong for the court to grant that kind of order. Why? A settled matter. The Supreme Court has ruled repeatedly that the issue of leadership of a political party is entirely internal affairs of political parties, right? So, and in this case, that is what applies, because when the neck of the meeting, the 99th neck of the party, met in the presence of INEC, and that's why INEC proceeded to do the acknowledgement that they did, unanimously, the decision was taken to bring in this new leadership, unanimously. So you find a situation where a few individuals who, by whatever reason, are not agreeing with what has happened, are now trying to run to the courts to give them what they could not get through politics, right? And for us, it's a settled matter. And that's why when you put it like, oh, David Mark led ADC here, then we don't feel comfortable, because that's not what is going on. Ó ra ìjà sáré gbọ́ lẹ́nu bọ̀dà Délé Momodu náà ṣe mọ̀ wípé Àtíkù làwọn ń tẹ̀lé kiri, wọ́n sì tẹ̀lé Àtíkù dé ADC coalition. Wọ́n ní Dùmẹ̀bí, èmi náà mọ̀ ló kọ́kọ́ ń pariwo kiri ńgbà náà, wọ́n ní presidential candidate wọn ní ẹgbẹ́ ADC kó tó di wípé agbára change ọwọ́ tí àwọn olórí ibẹ̀ àwọn aláṣẹ ADC tí wọ́n gbàgbára alẹ̀ fún David Mark àti Arẹ́gbẹ́ àǹkó, òun ló wá ń lọ káàkiri. Tóun náà òun expect pé òun náà lòun sì máa jẹ́ presidential candidate wọn. Ó dà òun ló sá lọ court, ṣùgbọ́n bọ́dà Délé ní àwọn ti pè àwọn ti bá sọ̀rọ̀ wípé àwọn ò lè sọ pẹ̀lọpọ̀ táwọn jọ sọ lórí atẹ́gùn orí afẹ́fẹ́, ṣùgbọ́n torí pé ó jẹ́ presidential candidate yẹn ò mí pé kó wá mọ̀ wá wàhálà kiri pé apá rẹ̀ ò lè kàǹtì ń ṣe yìí. ADC wọ́n ti ṣe, INEC ti recognize ADC, gbogbo tí ń ṣẹlẹ̀ yìí àwọn tó já láṣẹ ẹ̀bẹ̀ náà transfer agbára sí ọwọ́ àwọn tágbára wà ní ìsìn. Ṣé pé èèyàn kankan rè hijack power àkúmọ̀ òye owó náà ó fi ó ṣiṣẹ́. Well, maybe happens to be my very dear brother. I call him Aburo, he calls me Egbon. And I reached out to him. I went to his office to speak to him. He gave me his reasons why he is fighting, but they are not things I can put in the public domain. But I just want to make one correction. Being a former presidential candidate does not make you the sole owner of a party. Otherwise, even our Oga, former governor, Peter Obi, and former Labour Party presidential candidate will not be where he is right now, where they've turned him into a floater in Labour Party. I was a presidential candidate in 2011 on the platform of the National Conscience Party, which was a party that was co-founded by, the great lawyer, Chief Gani Faweyimi. Gani Faweyimi did not own NCP. There are others who have contested on other platforms, even as powerful as Senator Rabiu Musa Kwankwaso is one of the most influential politicians in Nigeria today. He cannot lay claim to be the sole owner of NNPP. Ona lẹ ti gbọ́ yẹn gbogbo bí ADC ò sá tán sí ní rọwọ́ mú tán ní rí ẹsẹ̀ fi lé àkàbà, ó ní wọ́n jọ ń ta géèmù fúnra wọn. Ẹni tó bá wín ni yóò sojú gbogbo ẹja kò mbẹ. Ẹja wa lọ sí orí ọ̀rọ̀ àwọn ọ̀mùtí tán ní àwọn ọ̀mùtí ló gba inú plane kan báyìí ni wọ́n ń wà yín, àwọn ni co-pilot, àwọn ni cabinet crew. Cabin crew ni mo fẹ́ sí ẹ̀yẹ. Wọ́n ní the Nigerian Safety Investigation Bureau has indicted an Air Peace pilot and a co-pilot. Pilot ti jẹ́ wà nú wọn. Èmi rò pé co-pilot nìkan ni for taking hard oògùn olóró kí n mọ̀ pé léèwọ̀ àti ọtí líle. Wọ́n ní ìjàmbá kan ṣẹlẹ̀. The accident investigator tested the crew positive for the substance after the aircraft they flew was involved in a runaway incursion at the airport, Port Harcourt International Airport on July 13th. Ìrántí tán ní ṣé táyà náà ló fọ́ àbí nǹkan tó fear of the runway táwọn èèyàn sáré jáde táwọn èèyàn sáré du jáde, àwọn fúnra wọn gan ló ṣe fídíò, àwọn security operative gan ní airport yẹn
wọ́n àgbọ̀nù fídíò yẹn tán ni ẹ má ṣe fídíò àwọn ẹ ní ṣe fídíò kẹ báwọn bá kú sáwọn ọ̀rọ̀ ayé ṣe fídíò lọ́rùn ẹ jẹ́ kàn án ṣe tẹ́mi àwọn. Wọ́n ní this was contained in a preliminary report signed by the Director of Public Affairs and Family Assistance at Nigerian Safety Investigation Bureau, Mrs. Bimbo Olawumi Oladeji. Wọ́n ní incursion tó wá ṣẹlẹ̀ yìí, wọ́n ní an aircraft incursion is the wrongful or unauthorized positioning of an airplane on the runway. Kò yé àwa ó ṣe èyí wa ni gbígbà ó lọ gbàbí tí òye ó gbà tàbí kó kọrí síbi tí ó yẹ kó kọ̀yìn sí. Wọ́n ní incursions are most often caused by miscommunication, mistakes, faulty gear, and potholes on runways, among others. But with the discovery, pilot intoxication has been added to the list of causes. According to the NSIB report, the pilots who were flying an Air Peace Boeing 737 aircraft were involved in a serious incident while carrying 103 passengers. Ẹ̀mí tán bá lùsì nìyẹn nítorí ìpọ́n mọtí. Ní ṣé ẹ̀rù ń bá wọn ní ẹ̀mọ̀ pé àwọn mi máa ń ní phobia fún height. Tó o bá sì ní phobia fún height, ó rè fiṣẹ́ lẹ̀. Ojoojúmọ́ lọ́mọ wa plane ní height ló sì ń lọ kò sí sí bus stop lójú òfurufú. Wọ́n fẹ̀mí àwọn èèyàn wéwu kíní tí wàá fẹ́ kọjá abẹ́ torí mò ń sọ náà pàápàá jùlọ plane crash tó já tàbí èyí tó fẹ́ já tàbí èyí tó balẹ̀ lójijì ní USA nínú ọdún yìí ní ibi tá a bọ́dún ìdè kì í ṣe kékeré tá a sọ fún àwọn ará USA pé kán mọ̀ pray. Mi ò wá mọ̀ bóyá bó ṣe ń sọmọ eku náà ní sọmọ ẹyẹ ò ti Nàìjíríà là ń sọ yìí o. Wọ́n ní the NSIB said the aircraft operating as a scheduled domestic flight from Lagos to Port Harcourt with 103 persons on board landed long on runway 21 after an unstabilized final approach. The aircraft touched down at 2.264 meters from the runway threshold and came to a final stop at 209 meters into the clearway. All passengers and crew disembarked safely and no injury were reported. According to the report, the domestic flight, which took off from Lagos, experienced an unstabilized final approach before landing long on runway 21. When the toxicology test was concluded, wọ́n ní wọ́n bá rí wípé captain and his first tested positive for ethylene glucuronide scientist lè yóye o àti ọ̀pọ̀lọpọ̀ alcoholic inú ẹ̀jẹ̀ rẹ̀ kí la ti ṣe léyìí síbò ní odidi láìsí wíkì ó ní odidi pilot ó sì máa mú kú mu. Ẹgbẹ́ irú ẹ̀sùn wo náà yẹ kán fi kàn ẹ̀sùn pànìyàn ní o lọ́dọ̀ tèmi o ẹ̀sùn pànìyàn ló yẹ kán fi kàn arákùnrin toró mọ̀ọ́mọ̀ fẹ́ pààyàn ni èèyàn wa mọ́tò gan-an wọ́n lò gbọ́dọ̀ mú kú mu. Don't drink when you are driving and don't drive when you drink. Àfọwọ́mu tí kú sóde gẹ́gẹ́rẹ́ onídélé rẹ̀ wọ́n àrẹ́sì rẹ̀. Àṣírí náà tún yẹn o ẹjọ́ owó yá kan gba àwa pásẹ́njà láàyè ká kúkú mọ̀ ṣe tẹ́ẹ̀sì fún àwọn pilot wa ká mọ̀ bọ́n ṣe bóyá kan ṣe random kìíní kankan mú èèyàn bíi méjì mẹ́ta kan bá pilot ní conversation kó tó dípò wọnú cabin rẹ̀ torí àìsábà rí wọn ó lọ́nà tán àwọn gbà wọlé kan jẹ́ kí pilot náà mọ̀ wá síbi táwọn èrò wà kan méjì mẹ́ta kan súnmọ́ kan bá sọ̀rọ̀ kan bọ̀ lọ́wọ́ kan ọ̀gì ẹ̀ kan gbóòórùn ara rẹ̀ ṣùgbọ́n sán lè gbóòórùn oògùn olóró alcoholic nìkan náà lè gbóòórùn lára rẹ̀ sán lè gbóòórùn oògùn tó bá ti sniff oògùn olóró sán lè gbóòórùn oògùn ẹ rí pé ó ní agbára. Ní báyìí ẹja lọ sí orí one of the biggest ìròyìn lónìí lórí ọ̀rọ̀ Natasha náà ni o. Natasha ti dá padà owó bàbá Ìjẹ̀bú wípé ta ni clerk ilé ìgbìmọ̀ asòfin ta ló ń bá wí tó ń sọ wípé ilé ìgbìmọ̀ asòfin ṣe banana republic ó ní ọjọ́ mẹ́rin péré lòun fún un tán àbá fẹ́ ré mọ̀ mo ní mo ré mọ̀ lágége ajáwẹ̀wò orósù ó lọ́jọ́ mẹ́rin péré ó rán agbẹjọ́rò rẹ̀ sí wọn wípé kò tó ẹni tí ń bá òun sọ̀rọ̀ pé orí òfin lòun wà mo ló dáa o àṣé àti ẹ̀ tí ríran wò àṣé àṣẹ̀bẹ̀rẹ̀ fíìmù ni. The reply that the clerk gave to Natasha, I think that clerk overreached himself. I think he needs to realize that he's just the head of administration for National Assembly, and not a lawmaker. So the letter was not necessary? It was not necessary. It wasn't part of the resolution suspending Natasha. So he has no role to play other than facilitating
performing his administrative functions to ensure that Natasha returns. So he didn't have to send that letter. That's number one. So very wrong. I think Natasha should be allowed to resume. I think that, and this is not about whether Natasha is remorseful or not. This is not about the character of Natasha. The Senate can deal with that. When Natasha, they can decide, okay, look, as she show remorse, or whatever it is they want to say, you understand, we don't know what it is they're going to say. Don't forget that although the judge didn't say that, didn't lift the suspension, the judge said that 6-month suspension was unconstitutional and unfair. Said it was excessive. It was excessive, yeah. Maybe that's the But not the declarative. No, it was. No, I have said that it was not. It was an observation. It was an observation. But we said it here that it was too harsh. But it's happened. It's happened. Okay. 6 months. Now, for the clerk to say that, because a case subsists in appeal court, for him to say that is goofing badly. It's almost like saying that if you serve a prison sentence, say maybe 6 months in prison, and then you have appealed, so your sentence has run out. Because you have appealed, you must be kept in prison. It doesn't say it negates the principle of logic. It is logic standing on its head. However, I do not think Natasha can claim contempt. Because there was no judgment. Okay. There was no judgment lifting that suspension. So contempt of what now? So the threat by Senator Natasha. No, I don't think she needs that threat. Personally, I just think that the Senate leadership has to intervene. I think the Senate leadership has to intervene. Allow this woman to come in. Otherwise, it will look like a vendetta. Akpabio should just, dress himself in gold and, let this woman resume. I'll make it brief because I think he has dealt with the issue frontally. The point is, there's too much drama attached to these issues. And I think Natasha is also enjoying the drama, in my view. I think she's enjoying the drama. She's playing to the gallery on this issue. She doesn't need to issue any ultimatum. Yeah. The bottom line is she was given 6 months suspension. It's over. And the Senate stood its ground to say that you must serve it. When the woman said there is a judgment to bring her in, like you've explained, it was a declarative judgment. And therefore, Senate has made a point and they made it clear that, excuse me, this does not apply. I only have a counsel to Natasha because I believe that she should resume before this time in a clear term because the 6 months is over and she should be back. Yeah. So whatever the clerk is doing can be overruled. But what is important is Natasha should remember there could be fresh suspension if she does not comport herself. This is not about what they are saying outside the chamber. There are House rules, there are Senate rules, and she need to abide by them. As long as she has made up her mind to be a senator, she must follow the rules of the House. ẹ wo ọ̀rọ̀ méjèèjì ni mo gbà kí Natasha náà ṣe sùúrù kó jọ ẹni tó jàre mọ́ jẹ̀bi o èmi ti tẹnu mọ́ kó náà ṣe sùúrù kó tiẹ̀ kọ́kọ́ gba agbára ẹ̀ padà kó ṣe bí ọ̀bọ kí náà ní kí ló wà nínú ẹ̀ tó náà ò lè ṣe sùúrù kó náà ṣe sùúrù gbogbo eléyìí tí Clark ń sọ yẹn gbogbo alamọ ipò Clark even ní company ọmọ ọ̀dọ̀ ní ìtumọ̀ Clark wọ́n sì ti gbà pé Clark yẹn ò lẹ́tọ̀ọ́ so kó fojú fò wípé nànà títì lẹ́ni tó ń sọ̀rọ̀ sóhun kò tiẹ̀ lẹ́tọ̀ọ́ láti bóun sọ̀rọ̀ torí wọn ránṣẹ́ àwọn sínétọ̀ ránṣẹ́ kò lẹ́nu ọ̀rọ̀ láti sọ̀rọ̀ sí sínétọ̀ bẹ́ẹ̀ Natasha náà kó mọ̀ wàá fira ẹ̀ sípò pé òun ẹ̀ ń bá wèrè ìwọ́de mú lọ́jà wèrè náà pò náà o ó dìgbà tán bá tú wọn ká tán bá gbọ́rọ̀ ẹnu wọn kán tó mọ̀ pé ìkan sàn jù kan lọ o kí ni Natasha náà ń bá ordinary clerk ìwọ́de mú fún wàá resume rẹ̀ ẹ tó ti gbọ́ wọn ní fresh suspension lè wáyé wọ́n sì lè ṣe nínú system tí gbogbo wa mọ̀ yìí á pariwo náà là á pariwo ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ máa establish pé kí ni fact kí náà lè ṣe tán sì ní tijú wọ́n á ṣe o tí ò sì ní á pariwo náà là á pariwo wọ́n á máa ṣe ju o ẹ jẹ́ ká tètè dẹnu bo Natasha táwa ń gbèjà rẹ̀ pé kó náà ṣe kí ni kó jogun omi kó gbogbo ọgbọ́n tó bá lè dà ní ìsìn a ní ẹ ń bá ti mọ̀ èèyàn ní àyíníke kó náà lọ àyíní padà kó tiẹ̀ kọ́kọ́ wà nípò agbára kó padà sípò sẹ́nitọ̀ kó tiẹ̀ ṣàánú àwọn tí ń rẹpírẹ́sẹ̀ntì náà. ó rẹ já kó mélé yóò àmúwa débẹ́nẹ́kẹ́bì níbi tá a ti gbọ́ pé journalist tó tú àṣírí ẹran ti fọ́nrán yìí àṣírí ẹni tí ilé ìwòsàn ẹni tó sùn síbẹ̀ aláìsàn tó sùn síbẹ̀ tí ò sí mattress wọn náà ti arrest ẹ̀ làbá ariwo bá pọ̀ wípé ẹ̀ tó bẹ́ẹ̀ ń sìn kí ló dé èèyàn gbọ́dọ̀ sọ tọ́mọ Nàìjíríà ni fi tó ń ṣẹlẹ̀ ní Nepal kẹ́ ẹ fi sàríkọ́gbọ́n gbogbo iná lẹ gbọ́n tí Very Dark Man sọ ẹ jẹ́ àgbọ́n ní ẹnu Rufai Oseni
ó sọ̀rọ̀ tó tẹ́ mi I lọ́wọ́. respond to you, Oji, because there's no leadership accountability. We are running a demonstration of grace. So when citizen journalism comes into place and reveals such a thing like this, that the governor ought to do something about, they will go and follow the messenger and arrest the messenger and use the same police that are suffering the same scourge of this country to arrest. That's why sometimes I believe in should arrest protest too, because the man, he speaks a lot of facts. That's the exact country we live in. So when you now ask the police, on what did they arrest now? They will say cybercrime charges. That's why no, but they will tell you cybercrime charges. They will say it's leaking state secrets. In fact, they will quote one act in a draconian military law and put the law there, because you see, law in this country, they use it to victimize people. It's only in this country that law and courts does not catch rich and elite people. It's only the poor man. Please release that man. Yes. Release that man. We beg you, whoever you are as governor, and quickly attend to this. Because if we look at your state budget now, you will have budget for healthcare, but you can see people, the man is sleeping on bare metal. And that's the country we live. They will say cybercrime. They will fight charges again. You know the next thing they will do now? If we talk too much, the next thing they will do, you go and put charges and rush him to court. And tell the judges to hurt him. You see, that's why, plus judiciary, plus all the system of government, it's a joke we run in this country. And you know what pains me the most? Yeah. The same people that call the military bad, that they said they fought against the military, they are the ones in power today. They are doing way worse than what the military did. The governor was quite active with the teachers' union. You see, they are doing way worse than what the military is. So I haven't seen him in the news lately, and I can't imagine that this is what is bringing him in the news. But we need a response. In fact, during the military, we had activist judges. People still believe in the judiciary. Yes. But today, the same people that the activist judges favor them, we scrutinize and want. The time is going. I'm looking for the journalist. His name is Hassan. We need a report from the Kebbi State's government house, the spokesperson for the governor, because this is what Dan Bello, Hassan Kangiwa. We're demanding a report from the Kebbi State government house. ó dá ká tó wá mọ̀ dágbére finally lórí ètò tòní ẹjá sáré yín àwọn kankan létí yín sádédé la gbọ́ tó rà ti parí ìròyìn ká tó rí àwọn ìròyìn tá a fẹ́ yan létí yín mo pè ní kí n sáré ṣe àfikún wọn ni bí ó bá fi dọ̀la yóò ti tẹ́ wọ́n ní Ogun State governor eléyìí Bọ̀dá Dàpọ̀ wọ́n ní wọ́n ti yan 1,200 special aids political aids tí ó mọ̀ bọ́n ṣiṣẹ́ mú ní iṣẹ́ kí náà fẹ́ mọ́ ṣe wọ́n ní láti rí dájú wípé ní gbogbo 236 wards tó wà ní Ogun State politically wọ́n ní wọ́n mú yàn márùn-ún wọ́n sì fẹ́ jẹ́ kí dividend of democracy pé kó dé grassroots pé àwọn tí ó mọ̀ sí àṣojú àwọn ń bẹ nìyẹn inclusiveness làwọn ń ṣe yìí pé ẹ mọ̀ bu àwọn ẹ̀yin rẹ ní òṣìṣẹ́ àwọn yín òrìṣẹ́ a tún pèsè iṣẹ́ fún yín 1,200 àwọn èèyàn ló ti pọ̀ jù wọ́n ní kò pọ̀ jù kájọ jẹ kájọ lá wọn ní àjọjẹ ní dùn mo lọ ó sì dà bẹ́ẹ̀ o àbí aróògùn ẹ kú oríire o márùn láti wọ́ọ̀dù kọ̀ọ̀kan 236 words ẹ̀ka ìlà ẹjẹ́ àkó ń bẹ́ẹ̀ ẹjẹ́ àdákàndé ọ̀dọ̀ bọ̀dá ọba sálẹ̀kọ̀ ó pẹ́ta àti gbúrò wọn wá ń bi wọ́n léèrè ọ̀rọ̀ pé ní ìsìn tẹ́ ẹ ti parí iṣẹ́ sàn yín nílé ìgbìmọ̀ asòfin ṣé ẹ tún du ipò ẹlẹ́ẹ̀karùn-ún gẹ́gẹ́ bí olórí ilé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́ wọn wá ní not really ẹni no ìwọ ni not really ṣé ẹ sì ń ro nǹkan kan ní ẹ̀ ń dàárò wọn ni àwọn ń fẹ́ higher ground pé gbogbo èèyàn náà ni mo gbàdúrà pé bóun bá ti ṣe kíláàsì kan kó ń lọ sí higher ground pé àwọn ti ṣe olórí ilé ìgbìmọ̀ asòfin táàmù 4 ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́hún 4 years kọ́ ni táàmù wọn 4 times 4 16 years anyway wọ́n sá jà fitafita lọ́jọ́ sí wọ́n ní ìdí táwọn ṣe jà náà ni pé àwọn ò fẹ́ kán ba kàrí àwọn jẹ́ pé ká ní wọ́n ti lé àwọn dànù táwọn náà wà ń wòran bí ẹran orí rẹ̀ sì lọ́jọ́ sí àwọn ò ní lẹ́nu ọ̀rọ̀ ní ìsìn wọ́n máa fi sínú kọ̀ríkúlọ̀mù àwọn wípé olórí ilé ìgbìmọ̀ asòfin spíkà àwọn lẹ́kọ̀ọ́ wọ́n lé dànù wọ́n ní ṣùgbọ́n ní ìsìn àwọn lè ṣe yànga àwọn lè du ipò míì ṣùgbọ́n àwọn respect party lọ́wọ́ ìmú náà wo ni party bẹ́ẹ̀ yìí náà ni àmọ́ owó tán fẹ́ dù bóyá gómìnà ni ní ìsìn tá a sì ń gbọ́ wípé ọmọ ààrẹ ló fẹ́ ṣe gómìnà àwa máa wò bóyá àwọn náà wà jẹ́ igbákejì ti Ṣèyí Tinubu wọ́n sá sí láwọn respect party torí èmi náà sì ń wò pé kò pẹ́ ni mo kàn sáàdédé rí àǹtí Miranda tí wọ́n gba ipò wọn lọ́jọ́ sí tí wọ́n gba ipò Ọbaṣá ni mo rí wọn tán ganu sí máìkì ń jẹ tàbí jẹrin kọ́nu tán náà sípẹ̀ fún àwọn ọmọ ẹgbẹ́ wọn àti constituency wọn pé kán dìbò wọ́n rally round fún Olódòdẹ pé Olódòdẹ ni kán dìbò fún mo níṣẹ́lẹ̀ nǹkan ìbínú ẹgbẹ́ òṣèlú kan náà lẹ́jọ́ wà àwọn náà ti ń ganu sí máìkì díẹ̀díẹ̀ ní ìsìn bóyá náà wà gba ipò Ọbaṣá àbí ntọ́ndóde náà nù wọ́n sì ti yanjú ọ̀rọ̀ ọjọ́ sí ká mọ̀ wò á mọ̀ fún yín lọ́pdéètì ẹjẹ́ àkó ń bẹ ẹjẹ́ adákàndé Burkina Faso níbi tá a ti ń gbọ́ tán sọ wípé olórí orílẹ̀-èdè Burkina Faso Traoré ẹni tí gbogbo ayé ń fẹ́
wọ́n ní wọ́n ti wá kéde lórílẹ̀‐èdè rẹ̀ báyìí ó sì ti tẹ̀ ló ń tẹ̀ pé gbogbo ọmọ adúláwọ̀ anybody from anywhere tó bá ti jọ ọmọ áfíríkà ní tó ní páálí ìwé ìrìnnà áfíríkà lọ́wọ́ wípé ẹ má gba owó visa lọ́wọ́ rẹ̀ mọ́ o ẹ má gba owó visa tó bá ti fẹ́ wá sí ìlú àwọn ẹ má gbowó visa lọ́wọ́ rẹ̀ mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí náà West Africa ẹ mọ̀ kó náà ṣe kúrò nínú àjọ ECOWAS ni ṣùgbọ́n wọ́n ní ó kó ń bẹ̀ kó kó ń bẹ̀ gbogbo àwọn tó wà ní àjọ ECOWAS pàápàá jùlọ láti West Africa wọ́n ní gbogbo wọn ló sì ń lọ sí Burkina Faso without visa ṣùgbọ́n ní ìsìn àwọn orílẹ̀-èdè tó kù nílẹ̀ adúláwọ̀ tí wọ́n sì ń san owó tó fi ń gba visa ó ní wọ́n scrap gbogbo owó wọn ṣùgbọ́n wọ́n máa apply láì sanwó wọ́n sì máa apply lórí ẹ̀rọ ayélujára ṣùgbọ́n wọn ò ní sanwó mọ́. ó dá ẹjẹ́ àfẹ́lẹ́ ìkáde gbogbo ìròyìn ńlẹ̀ lónìí ká tó dágbére lórí ètò ìròyìn eléyìí nǹkan yẹn lómi inú o lórí ọ̀rọ̀ North Korea report kan wà tí UN ṣe fi síta níbi tán ti sọ wípé wọ́n ń pa àwọn ọmọ wọn olórí ìlú wọn ti mọ̀ torí gùndẹ̀gùndẹ̀ tí mo ní ó dàbí bọ́ọ̀lù tó lẹ́sẹ̀ tí bọ́ọ̀lù tàn gbá tó lẹ́sẹ̀ méjì wọ́n ló ń pa àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ tán ń wo channel míì tán ń wo station míì tí ìṣètìlú wọn mo ní sùn gbogbo tá à ń gbọ́ nípa bọ̀bọ́ ìhòòtọ́ ni pé station ìlú wọn nìkan náà gbọ́dọ̀ máa wò kò fẹ́ kán expose wọ́n ló ká wọn kan tó jẹ́ wípé wọ́n ń wo foreign station bóyá bíi CNN ó sì pa wọ́n èmi ò gbọ́rú eléyìí o wọ́n ròyìn bọ̀bọ́ yẹn o mo kọ́kọ́ rò pé bóyá exaggeration wà ń bẹ̀ wọ́n sì ní ọmọ rẹ̀ tí ó gbapò rẹ̀ ti ń dúró dè báyìí wọ́n ní nínú ilé nínú ọ́fíìsì wọ́n ní wọ́n gbọ́dọ̀ ní picture rẹ̀ nínú ilé wọ́n gbọ́dọ̀ máa bẹ́rí fún ó dà yóò jẹ́ tán bí bàbá rẹ̀ ṣe jẹ́ tán náà nù ya wọ́n máa finish àwọn náà gbẹ̀yìn ni. lónìí nìkan mo ti wo CNN mo ti wo Fox FOX mo ti wo oríṣiríṣi channels ní Nàìjíríà àti lókè òkun àti níbi tá a wà yìí imagine torí pé èèyàn wo kinní kan wá pa abalajọ wọn ló kọ́ ibì kan báyìí tourist center ni wọ́n ní gbogbo ẹ̀ ti ń wúgbó wọn rí èèyàn lọ bẹ̀ tá ń fẹ́ lọ ṣe tourism ń bẹ̀ ẹgbẹ́ wọn bá fún yín visa North Korea ṣe lọ economy wọn ò sì dá ogun nìkan ní nǹkan ogun ní fowó kó jọ wọ́n fún lógun yẹn náà lọ́jọ́ kan wọ́n fún lógun yẹn. ó dáa wà ní ìgbà lọ́nù ròyìn tòní oníyanṣe ọlọ́bẹ̀ sí ẹ mọ́ retí kó oúnjẹ wálẹ̀ o ààrẹ Tinubu ti pálàṣẹ fáwọn gómìnà yìí bóyá tàn bá wá sí tàn bá múṣẹ bóyá wọ́n wà mọ́ dín owó subsidy wọ́n mọ̀ dín sẹ́yìn ni kálímì náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe kán rè é fowó tán gbà owó subsidy kán lè fi pèsè oúnjẹ fún aráàlú wọn yóò yá kò ní yẹ̀lẹ̀ báyẹ̀ bá pín kó kálé kó kákó ìmọ̀ràn yín náà sí kókó náà abala kọ́mẹ́sì ẹ̀sán ẹ mọ̀jẹ̀ ojú 5 lines lọ fà yá àfìrè pàdé lọ́la God bless you èmi ní mọ̀ wá ẹ̀yin ní mọ̀ rí ẹ̀ ń bá ní amọ̀dìlà ní ìdíbà o yóò yá kò ní yẹ̀lẹ̀ á sì jèrè àfìrè ìjẹ́kọ̀ o gbogbo ẹ̀yin ìyá lọ́jà tẹ́ ẹ̀ mú price wá sókè náà dẹ́ẹ̀dẹ́ mẹ́ta ọ̀ ẹ̀ mọ́ sàṣejù o bàbá àṣetẹ́ God bless you and I love you nǹkan wa ni ẹjẹ́ àmọ́ lò mọ̀jẹ̀ àdàsá wa nù owó tẹ́ bá ti kó fìrí ẹnikẹ́ni tó bá fẹ́ mọ̀ tàbùkù àṣà Yorùbá ẹ ṣe kí ni ẹ palẹ̀nù mọ́.